ọba tó bí àrò ọba rẹ̀ bí oṣù mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà kọ́ba má pa mí kọ́ba mọ́mọ́ pa mí ò tó rà rọ́bà fín lọ́ba ń pa kábíyèsí aláyélúwà aláṣẹ ìkejì òrìṣà àrólé ọ̀rọ̀ mi yàn ọba eléṣìkà mi adégbọlá adékiwọ́ tẹ̀gbọ́lẹ̀ àsìkò ẹlẹ́ẹ̀kejì onípò bẹ́ẹ̀ of overland bàbá kí ẹ gbó kí ẹ tọ́ kí ẹ fọwọ́ pawó kí ẹ fèrè kí jòbí kí ẹ gbogbo bí olùtìrìgbò kí ẹ gbó bí olúgbogbo tìrìgbò kí ẹ pẹ́ láyé o bẹ́ẹ̀ ni tó fọmọ owó sóde sọ̀rọ̀ tó jẹjẹjẹ bí abẹ́rẹ́ pípẹ́ lòún ṣe nílẹ̀ àárọ̀ o àmọ́dún lálábàdẹ́dẹ́ fi ń parọ́ yẹ́ tiẹ̀ ọdọọdún ni yèyé pààrọ̀ aṣọ ọdọọdún la ó máa rí bá igúnnugún kì í kúléwé dandan ni kí ẹ dàgbà darúgbó dandan Tajudeen ni o ẹ̀mí ọ̀gbọ́n lábàárí ẹnu mi bàbá mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ Babalọ́lá ọmọ aláyàwó ìbàrìbá lòlòdì ọmọ agẹ́sì pẹ̀yẹ ọmọ agẹ́sì mólú ẹ̀yẹ ọmọ ẹlẹ́sìn gorí lẹ́sẹ̀ omi ọlá Mr. Hero gbajúgbajà ìlú mọ̀ọ́ká òṣèré orí ìtàgé lóníkadé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kẹ́sì ọba jókòó pẹ́ kí olórí ọba ṣiṣẹ́ ìbí pẹ́ láàfin. adúpẹ́ lọ́wọ́ àwọn olóyè àti àwọn ìgbìmọ̀ ìlú tí wọ́n fi ẹni tó tọ́ sórí ìtẹ́ bàbá rẹ̀. ìlú kò bẹ́ẹ̀ ò ní dàrú lásìkò tẹ̀yìn èkó á máa ké bí èkó ẹ̀yẹ á máa ké bí ẹyẹ ọmọ ènìyàn á sì máa fọhùn bí ọmọ ènìyàn aboyún ilé wọn bìtìbìtìrì àwọn àgàn wọn ti ọwọ́ àlẹ́ àwọn bòsùn. ìgbàdùn yín lórí tẹ ìṣẹ́jú kan ní ìkúbẹ́ ilé ọ̀yọ́ ilé òjò pàṣẹ kẹlẹ̀ ọmọ Àtìbà. ìkúbẹ́ ilé o ọ̀yọ́ gan ilé o òjò pàṣẹ kẹlẹ̀ ọmọ Àtìbà. ìkúbẹ́ ilé o ọ̀yọ́ gan ilé o pàṣẹ ọmọ Àtìbà. ìkúbẹ́ ilé o. Inú igbó ńlá, inú igbó ẹbọra, ó wá dìgbò alálẹ̀ o. Inú igbó ńlá, inú igbó ẹbọra, ó wá dìgbò alálẹ̀ o. Igbó alálẹ̀ o, igbó re. Igbó alálẹ̀ o, igbó mọ́lẹ̀ o. Igbó alálẹ̀, igbó ṣẹ̀ṣẹ̀. Ariwo yé, ariwo yé, ariwo yé nílé ayé bí wọ́n níwájú lọ́ka poro sí ti fi ń ṣòro bí àgbọn ẹ̀yìn ìlà kéèké fi tiẹ̀ sí ti fi ń wọ̀ yájà ojúmọ́ kan ò ní mọ́ kẹnu máa máa jẹ kẹnu máa máa mú ká tẹ́lẹsẹ̀ máa tẹ̀nà ojúmọ́ tó mọ́ nílé àwọ̀ ojúmọ́ rẹ̀ ní ilẹ̀ tó mọ́ nílé àwọ̀ ọ̀yẹ́lá gìrìgìrì ẹsẹ̀ ó di ilé ọ̀gbẹ̀rì balẹ̀balẹ̀ kìrìkìjì gbàgbó òkùnkùn bírímù ní táwọn ẹbọra igbó alálẹ̀ igbó àwọn rúmọlẹ̀ igbó alálẹ̀ ó di igbó ẹbọra ẹ̀rù jẹjẹ fún takọtabo ọmọdé lè rojú àgbà ló fararọ wọn ní kílà ó ti ṣe yìí sí ọ̀tọ̀ kùlùlù ẹ bá wà dá sí kónílé àtàlẹ́
sì máa fọhùn bí ọmọ igbó alálẹ̀ o igbó re igbó alálẹ̀ o igbó mọ́lẹ̀ o igbó alálẹ̀ igbó ṣẹ̀ṣẹ̀ inú igbó igbó ńlá inú igbó igbó ẹbọra ó wá dìgbò igbó alálẹ̀ o inú igbó igbó ńlá inú igbó igbó ẹbọra ó wá dìgbò igbó alálẹ̀ o. Mo ti lé mi fúnra mi ní ìfọwọ́ ara mi pọ̀. Níbo ni kìnìún rẹ̀ fẹ́ sá lọ níwájú ọlọ́dẹ tèmi? Idà ìṣẹ́gun o! Ìyá mi o! Ìyá mi! Ìyá mi o! Èsì kìí. Ìyá mi, kí ló dé? Dénìkẹ̀. Ìyá mi. Èsì kí ló dé? Ìyá mi, wọ́n fọwọ́ gún mi ẹyin ni. Ní kí ni? Ìyá mi ẹyin ni. Kí ni? Kí ló dé? Wọ́n fọwọ́ gún mi ìyá mi. Ìyá mi ló fọwọ́ gún mi, ìyá mi ẹyin ni. Ìyá mi ẹyin ni ló fọwọ́ gún mi. Kí ni? Ìyá mi ló fọwọ́ gún mi. Dénìkẹ̀. Ìyá mi. Kí ni? Ìyá mi ẹyin ni. Ní kí ni? Ẹyin ni ìyá mi. Dénìkẹ̀. Dénìkẹ̀. Ìyá mi ló fọwọ́ kàn mí. Ìyá wa, bóò lára Dénìkẹ̀ báyìí? Tó, kan náà ní. Nǹkan ní o. Ìlédùn àbá fún lálàáfíà. Àṣẹ o. Àṣẹ o. Pẹ̀lú ọ̀rẹ́ ìgẹ̀rẹ̀. Àṣẹ o. Lódò. Àṣẹ. Nítorí. Dénìkẹ̀. Àṣẹ mi. Ọmọ ìlú ìyá. Àṣẹ. Olórí. Kábíyèsí. Kábíyèsí. Orí adé gbè. Olórí. Kábíyèsí. Báwo lára Dénìkẹ̀ mi? Bákan náà ni kábíyèsí. Ẹ dákun ẹ ṣàánú mi. Ẹ ní ìjẹ́ ìfojú sunkún ọmọ. Ẹ dákun ìkòkò kan lọ́wọ́ ẹlẹ́gbàrá ni. Ẹ ṣàánú mi ẹ dákun. Olórí. Àṣì ìjọ ṣàdénìkẹ̀ mi. Àṣẹ. Orí adé ò bá mi wò. Àṣẹ. Ọ̀gbọ́n mi yé. Bẹ́ẹ̀ fẹ̀dẹ̀ sórí òróró. Ó mọ̀ pé bápá ọ̀bá tí kan lọ́wọ́ mi. Ẹnìkan ìfọ̀rọ̀ ń gbéjà. Àwọn ọgbọ́n yé. Lọ́ọ̀rì ìfọkànbalẹ̀. Ọ̀rẹ́ Adénìkẹ̀. Òkú ọ̀rọ̀ rẹ̀. Ẹ ṣeun. Adénìkẹ̀. Mo ń bọ̀ wá. Kò sí ohun tí ó sì yọ. Ọgbọ́n àbọ̀ dáhùn. Mo ń bọ̀. Dénìkẹ̀. Ìlédùn àbá fún lálàáfíà. Àṣẹ ìyá wa ọ̀tí ní fojú sunkún Adénìkẹ̀ Àṣẹ. agbára Elédùà kò sí tí ó ṣe ọ́. Àṣẹ o. Dénìkẹ̀. Orí adé gbè. Orí adé gbè. Àṣepa. Àṣepa òrùn. Ìlú kò sí. Àyìnsán Adénìkẹ̀. Ẹlòmí kò ní gbọ́. Bí mo bá sọ àdá rẹ̀ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ mi fi lélẹ̀. Ọ̀dà. Ibi ni wọ́n mú yín kọ́. Ẹja ní bákan. Akànní bàbá. Akànní. Akànní kì í ṣẹja. Ìgbà tá a débi aṣàlàyé fún olúwawo yékéyéké. Ó sì ní àfi tó yín létí. Ibi gbogbo ọ̀rọ̀ ọ̀hún pátápátá
dáadáa òun yanjú ẹ̀ kábíyèsí. èpè kí n dá gbogbo ọ̀rọ̀ ń dáhùn. bẹ́ẹ̀ni. àwọn onílẹ̀ ó sì fún yanjú. àwọn aláwọ̀ ó fún yanjú. àwọn olóyè tó wà kọ̀ọ̀kọ̀. kábíyèsí àwọn olóyè tó kù gbogbo wa pátá a pín ara wa sí ni nítorí àìsàn tí ń ṣe Adéníkẹ́ yìí náà. nítorí Adéníkẹ́ tèmi nìkan. àwọn mọ̀ pé tí ajá bá kù ní sinmi gbígbó agbó tiwa náà ò ní sinmi kíkan ohun táwa kàn ń tọrọ lọ́dọ̀ yín ni pé ẹ máa bá wa ìpàrọwà fún olórí kí wọ́n ṣe sùúrù Adéníkẹ́ ò yá kábíyèsí ò tí ó ṣe èmi ò ní tẹ ìwọ̀gbìn lẹ́nu. kábíyèsí ní tẹ ìyẹn wá sọ káàkiri ìyẹn sọ káàkiri nítorí wọn lọ sójú bàbá. ẹ máa wá relé ńgbà ọba yá wọ́n tún ké sí yín ẹ ṣeun wọ́n máa tó yín rí yọ dà fún mi. ẹ sọ káàkiri. báwo ẹ ṣeun. mẹ́ta yálé àpènà ọkọ̀ yóò yàdọ̀ wọn àìpẹ́ àti ìṣòro ọkọ̀ lè sújì lọ́jọ́ wàgún lọ́jọ́ wàtẹ̀ ọmọ pẹ̀lú Ọ̀rúnmìlà lọ́jọ́ lọ́rọ̀ ìgbégbà wà Ọ̀rúnmìlà wá ń bi wọ́n pé báwọn lè ṣe ní fọwọ́ kan mọ́ òun àmójúlẹ̀ lọ́mọdé méwú ẹsẹ̀lẹ̀ bá a bá mọ́kọ̀ lọ tí ojú ọkọ̀ọ̀kan. ta ló ń bẹ náà? ta lolúwa ẹ̀? ebi ni àbẹ́yàn òòsà ní àbọ̀rò àwọn gbèsè ńlẹ́dí ẹni ẹsẹ̀ lọ́wọ́ látìlẹ̀ ọlọ́mọ òwúyè atakẹ́kẹ́ gbọdọ̀ ọlọ́ngọdọ̀ èṣù tí gbogbo lọ́jọ́ rẹ̀ mọ́lẹ̀ kẹlẹ́kẹlẹ́ àbójọ gbọdọ̀ bí dá ikú pa yẹyẹ ọ̀pẹ ikú pa lọ́wọ́ dá nkàlàkìní lọ́jọ́ ọ̀jẹ̀ ajẹ́ kì í gbani ìmùlẹ̀ kó pani. bẹ́ẹ̀ni. dúró mẹ́ ta lolúwa ń bọ̀ wá. ẹ̀yìn èjì wẹ́rẹ́wẹ́rẹ́ yọ̀ ẹ ò gbin lá òjò wàràwàrà yírọ̀ ẹ ò gbin kan Olódùmarè pàjùbẹ̀ gbálẹ̀ ẹ ò bí nǹkan pọ̀ adíá fún àjẹ́ tinúwú ẹ̀ tí ń ṣọmọ bíbí inú ọ̀gbọ́n mi règún lọ́jọ́ wàgún lọ́jọ́ wàásù òun àtọ̀húnmìlà lọ́jọ́ lọ rè gbégbà wà òun yóò furu gágá tó ló wà ní mo fẹ́ kó yọjú wo tó bá ń bẹnu afẹ́fẹ́ tí ń dààmú yìí. ìwọ́dà òun náà ta lolúwẹ̀ ẹ fún ọmọ alágogo dé ibo ló wà èdìdì ọmọ alágogo oṣù ibo ló wà àtẹ̀fún àtẹ̀dì èyí tẹ̀ ń bẹnu afẹ́fẹ́ ọyẹ́ pàwùdà ọ̀pàpà parada. níbo mẹ́ta ni àṣàfọwọ́sọgbẹ́ ńlórúkọ tá a gbé wọ́n kú asúngbẹ̀jẹ̀ ńlórúkọ tá a gbé wọ́n àrùn olórí ìṣọ̀rọ̀ṣọ̀rọ̀ tẹ̀mí ńlórúkọ tá a gbé wọ́n ṣàpẹ́ náà mo kọ́kọ́ fún ikú mo kàn fánu èyí tí mo kàn fún ṣàpẹ́ náà ó yẹ wá jẹ́ ẹ̀bùn ilẹ̀ bẹ́ẹ̀ kílè. ìwọ ológun tí bínú ológun wọn tó ológun gbọgbẹ ní bá bínú wọn ò ní tó wà ọmọ ọdún ayé bínú ṣaṣọ náà ó ní ìwọ́n rán ọlọ́ṣà tí ń bínú ọlọ́ṣà wọn ò tọ́ ọlọ́ṣà gbogbo ẹni bá bínú wọn wọn ò ní tó wà. èyí ti rí tẹ́ fẹ́ máa torí ọlọ́fun gẹ̀dẹ̀gẹ̀ dominu bẹ́ẹ̀ bá torí ọlọ́fun gẹ̀dẹ̀gẹ̀ dominu ó ṣeé ṣe kẹ́ ṣọ̀wọ́n mi. ọ̀yà ilé bẹ́ẹ̀ ọ̀yà paradà mo ní kó paradà igúnnugún pa lórí igúnnugún òdèdè pa lórí àgbọ̀nà igúnnugún fi pa lórí àkàlàmọ̀gbò yọ gẹ̀gẹ̀ lọ́rùn àkàlàmọ̀gbò dédé yọ gẹ̀gẹ̀ lọ́rùn àgbọ̀nà àkàlàmọ̀gbò ìlọ́mú ló yọ gẹ̀gẹ̀ lọ́rùn àgbàmù rere tó yọ̀wọ́ lórí sọ́sọ́sọ́ òdèdè yọ̀wọ́ lórí sọ́sọ́sọ́ àgbọ̀nà ńlọ́ṣẹ́ ńlọ́ fi yọ̀wọ́ lórí sọ́sọ́sọ́ ó yá paradà kó wọlé ilẹ̀ ilẹ̀ àfàrọ́ àfàkọ̀. ẹ̀yin awo tó bá dàfàjà. kọlọ́rí ọ̀dọ́ rí ẹ̀ mú. ìdáwó yóò wèrè. àwọn mi ẹ̀yin awo ẹbọ yóò gbà. àmì ọmọ sẹ́míkàlà sẹ́míkàlà iwájú ni ó ká. jago jago ló ń bọ̀ ọmọ akin
ẹ mọ̀ kú tọ̀nà. ẹni mọ̀nà nítọ̀. ẹ kú ọ̀rọ̀ mi. àwa yìí náà mọ níṣẹ́ ká má gbèsè ibi mo wá rán yín lọ èsì wo lẹ mú bọ̀. àfiyèsí ẹja ni gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ìran gúnugún ní gbẹbọ sálú ayé ìran àkàlà ní gbẹbọ sálú ọ̀run àwọn mi gbogbo gúnugún tí ń gbẹbọ sálú ayé gbogbo wọn kọ̀ wọ́n gbẹbọ gbogbo àkàlàmàgbò tí ń gbẹbọ sálú ọ̀run gbogbo wọn kọ̀ wọ́n gbẹbọ àfiyèsí ẹbọ tá a ró dà o bẹ́ẹ̀ lẹbọ òfin. bẹ́ẹ̀ ni kábíyèsí ẹbọ òfin bẹ́ẹ̀ lè tutù ọgbà. ẹ wò mí ọlọ́dẹ tí ń dáná sajá ẹja fi yé wípé ọmọ ìyá ẹ̀ ní ń dáná sùn tá a bá ní fẹ̀kọ́ tọ́ná fúnra kábíyèsí ó dìgbà tí idà tó kúrò lójúbọ Ògún àjọbọ wa tó bá padà sínú ìlú yìí látó lè fẹ̀dọ̀ lórí òwòwò bí bẹ́ẹ̀ kọ́ gúdúgbẹ́ ó já sọ̀sán. omi abọ́ rẹ̀ fọkàn rẹ balẹ̀ kábíyèsí ọ̀rọ̀ nu. ìdà tó kúrò lójú Ògún àjọbọ wa ìgbà ọba padà látó lè fẹ̀dọ̀ lórí òróró. bẹ́ẹ̀ ni àfiyèsí. ẹ dákun ìyàwó ẹ dákun ṣe bá ti mú ọwọ́ rèé bẹ́ẹ̀ náà lọ pé bẹ́ẹ̀rù bá kòkè bó bá kọ lẹ́nu níbìkan táwọn àgbà ń gbé e sí. ẹ wò mí ibi táwọn àgbà ọjọ́ ní ń gbé ka gangan bọ̀ ńlá gbélé kó tó di pẹ́ bọ̀ yìí bírí àfi bìrì nítorí téńté lójú òfurufú. àgbẹ̀ ó dúró sórí òfurufú gágá tó ìgbà tó tún máa yá ó yí bírí kótó ó yí bìrì ó fi dún délẹ̀ ìwì kí ló dé ọ̀rọ̀ yìí tóbi ó wúwo ju orin lọ. ẹ̀yin àwo ẹ dákun tí bá ti máa wò rèé ẹ sì mọ̀ pé bí afàgbà tí ẹ gbọ́dọ̀ bàjẹ́. òsìrì làwo lórí jiyàn má jiyàn ńlá fàwọdá. àwọn ọmọ yìí máa ń lọ wọ́n sì ní kí wọ́n pawódà kí wọ́n táwọn sí i. ẹ̀yin ọ̀dọ́ọ̀lù ẹ wo kò sídìí méjì tó mú mi pè pàdé yìí o zẹ́ǹgbọ́ ṣé bí gbogbo wa náà láti tẹ́tí gbọ́ ń ta láago sọ mo sì mọ̀ pé agboolé kọ̀ọ̀kan mẹ́rin ní bẹ̀ láyìn àbí ẹ wo kí ni tá a ṣe sí ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń ta láago sọ ìgbésẹ̀ wo la á gbé èyí ló mú mi pè pàdé yìí. olórí ọ̀dọ́ orúkọ tèmi ni Gbẹ́jọ́ mo wá láti agboolé Adágúnjà olórí ọ̀dọ́ àìnísùn ní mú ká bẹ̀bẹ̀ fún ewúrẹ́ pé kó má jọ̀gì níta wa o àwa ò lọ. ọ̀dà ìwọ ńkọ́ ta ló tún lọ́rọ̀ nu yín ìwọ ńkọ́. olórí orúkọ tèmi là ṣe là ẹ ń gbọ́ mi. mo ń gbọ́. ni mo wá láti agboolé ọ̀pẹ bíi ọ̀rọ̀ tèmi kò pọ̀jù ọ obìnrin eyé àbáfu ọ̀bẹ fúnfẹ́ tìbọ́tìbọ́n là fún mọ́ nílé sóde ṣé ń gbọ́ mi dáadáa agboolé tiwa kò lọ. ọ̀rọ̀ rẹ ti yé mi ń bọ̀ ọmọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó o ti ń sọ tílọ́ mo ti mọ̀ pé ọ̀là gidi ìwọ náà ẹ̀yin náà ò lọ lágbólé tẹ̀yìn àbí ẹ̀kọ́ burú lọ tàǹtù lọ́rọ̀ ìwọ ńkọ́. ẹ wò mí olórí ọ̀dọ́ mi ṣetán láti sọ orúkọ mi dẹ̀ ṣetán láti sọ agboolé ibi tí mo ti wá ṣùgbọ́n ẹ jẹ́ kó yé kábíyèsí pé obìnrin tó bá ké héèpà nígboro kò tún jára ayé mọ́. ẹ wò mí lọ ni ẹ ó tiẹ̀ wá da báwọn da ibi tẹ ẹ bọ́rọ̀ dé ọ́ da o ṣé nígbà tí mo pè yín wá sáàyè pé ká wá yanjú ní ti ń bẹ́ lẹ́ o kí ni bá lè tún. ẹ̀mí kò tọ́ bá ń jókòó. olórí ọ̀dọ́ ìpàdé yìí. olórí ọ̀dọ́ oṣù mi. sẹ́mọ̀ntẹ́ǹ sísá ẹ fi mí lẹ̀ ní àyè ẹ wá lọ. ẹ̀yin kan kí lẹ̀ ń dúró ṣe sẹ́yìn ọ̀gbọ́n wọn ẹ̀ bá wọn lọ ni. olórí ọ̀dọ́ gẹ́gẹ́ bí tí mo pé obìnrin ni mí èmi sì ní aṣojú àwọn obìnrin ọ̀dọ́. obìnrin ò lè wọ igbó alálẹ̀. olórí ọ̀dọ́ àṣetẹ bá ti palà wá tẹ̀lé o ẹ pàṣẹ. bàbá wọn ẹni tí ní làákàyè láàrin àwọn èèyàn obìnrin ní làákàyè wo làákàyè rẹ kò ní dòkú. ṣé n tó sọ lẹ́yìn náà sọ. olórí ọ̀dọ́ ẹ máa tún pàdé yìí pè ní o nítorí pé gbogbo ẹni gbogbo lè tán kó má kó ẹnìkan mọ́ wa olórí ọ̀dọ́ àyàfi kí ẹ tún pàdé yìí pè. ọ̀rọ̀ tiẹ̀ náà tún ní làákàyè ẹ̀rí nǹkan wọ́n fi mí lẹ̀ láàyìn wọ́n lọ
nígbà tọ́rọ̀ ọmọbìnrin yìí ní làákàyè ìwọ náà tún sọ̀rọ̀ tán ní làákàyè ọyún kò lè burú fún ni títí kó má kẹ́rì kan mọ́ ni inú rí pé ká wá kí lù tó. ìyá wa báwo wá ní ọ̀rọ̀ Adéníkẹ́. bákan náà ni àwọn èèwọ̀ àkàkùsàn lára ọmọ ìyá àjẹ́ wọ́n fi gbogbo ọmọ bí obìnrin ẹyẹ wá ń yílu ẹyẹ ẹyẹ náà wojú lẹ gbogbo táwọn fún kò sí tó gbà tá a bá fún lóúnjẹ bíbí ló ń bí àwọn kò sí yàtọ̀. ẹ wò mí èmi ní ìgbàgbọ́ wípé kí oòrùn tó hàn lókè kó tó wọ̀ ara Adéníkẹ́ ó yá ẹ rí mọ́kànbalẹ̀. àwo bá a bá wá fogún ọdún pilẹ̀ wèrè ọdún mélòó ni wèrè yóò fi jájà o. ẹ wò mí ẹja kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là kò dùn mí náà ní Adéníkẹ́ ti wà lórí àkéte àìsàn yìí àmọ́ báwo láti ṣe ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ 9 tá a nílò láti wọnú igbó alálẹ̀ lọ 9 la fẹ́ lò àmọ́ 8 la rí ẹ sì mọ̀ wípé báwo rígbú a ò gbọdọ̀ ṣẹbọ báwo rákàlà a ò gbọdọ̀ ṣòro bàbá rí tàgìrì awókan òwò lótùfẹ̀ àfi ká ní 9 yìí kó pé. bàbá gbogbo wa náà la mọ̀ wípé kò sọ́nà àbùjá kan lọ́rùn ọ̀pẹ èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá wípé tí kò lòdì sí ìṣẹ̀ṣe ìlú yìí tí n bá fara mi kalẹ̀ gẹ́gẹ́ bí ẹnìkan tó kù tí ó tẹ̀lé àwọn ọ̀dọ́ yìí lè gbọ́ alálẹ̀ tí ó lọ mú dà wọ́n. kò lòdì tó o bá ti ní lọ́kàn láti bá wọn lọ gbólógénú báyìí ládìí ẹ pé kó mọ̀ bọ̀ ọwọ́ kì í lẹ́nu àìmábọ̀ wọ́n kọ́ bá roko apádà wálé kò lòdì ó bá wọn lọ. tó bá rí báwọn ìwà wọn èmi ṣetán tí wọ́n tẹ̀lé àwọn ọ̀dọ́ yìí ètò alálẹ̀. kárí kò balẹ̀. ó kárí orí ó kàn kì ẹni nífẹ̀ẹ́ mi lọ́kàn. àwọn òbí rẹ̀ ò ní fojú sunkún rẹ̀ o kò sí o mo dúpẹ́ o kò sí o. ọba ti kékeré pátú. ọ̀nà lókè tán ó yá pàlàkà. ọba ti kékeré pátú. ọ̀nà lókè tán ó yá pàlàkà. ọba ti kékeré pátú. ọ̀nà lókè tán ó yá pàlàkà. àrínájàmọdé abọ́ rẹ̀ má bọ́ tìṣẹ́ èmi tí mo kọ́lé òtútù tí mo kọ́ tọ̀ rinrin èmi lọ́mọ erin gángan lé ọmọ erin gángan òde ọmọ erin ajíbẹ́wà jí o ọmọ erin ajíbóògùn sọ̀rọ̀ ayé tóbi títí ayé kò lópin awọ̀ràwọ̀ kò lè tọ́ pínpín ayé tán ǹbá mo lọ́là tó kàtẹ́wọ́ máa mọ owó abẹ ránṣẹ́ ẹyẹ ń bẹ́yẹ ṣeré ikú ẹyẹ tiro ikú a máa pakú jẹ ẹyẹ a máa pẹyẹ jẹ bẹ́yẹ yín bá pẹyẹ wọn jẹ kì í ṣèwọ̀ aṣọ mẹ́rìndínlógún láṣọ aṣọpọn náà ọ̀kan láwùn bá wọn ti ká mọ sọ yínmiyínmi gbígbí agaga rúmọrúmọ apanimọ̀wágún olókìkí òru àwọn ìyá mi olókìkí òru wọn tì í lẹ́yìn ẹ lọre ẹ bọ̀re àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ tẹ̀nà bọ́kọ́ bá roko apadà wálé bàdá bá yẹ̀nà apadà wálé ẹ lọre ẹ bọ̀re pẹ́kẹ́ ò ní gbin àjà ò ní jì mọ́lógbó yín lẹ́sẹ̀ bọ́kọ́ bá yọ abọ́nà wá àjà tí ò lọ́mọ́nú ìdólòṣà lóhùn àwọn ìyá mi ó sìn lọ ẹ lọre ẹ bọ̀re ẹ lẹ́yìn akọni 9 mo mà kí yín ẹ kú akọni ṣe ṣe rí igbó alálẹ̀ tẹ́ ń lọ yìí ojú èèyàn ò lè débẹ̀ akọni èèyàn ní wọnú igbó alálẹ̀ pẹ̀lú sísín tí mo ti sín fún yín pẹ̀lú jíjẹ tẹ́ ẹ ti jẹ lẹ́ẹ̀dẹ̀ mi ẹ gbọ́ mi pẹ̀lú wíwẹ̀ tẹ́ ẹ ti wẹ̀ ẹ ti dákọ́ni ẹ wà lọrí ẹ bọ̀re ẹ wá fetí sílẹ̀ kẹ́ ẹ gbọ́yàwó ọ̀rọ̀
nítorí etí làwò kó fi ń gbéyàwó ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá dénú gbó alálẹ̀ yìí níbi tẹ́ ẹ ti fẹ́ lọ mú idà àṣẹ yìí, ẹ lè rẹ́lòmíì kó yọ sí yín lóbìnrin kó ṣe bí ìyá yín tàbí ó ṣe bí bàbá yín, ẹ má súnmọ́. Àwọn ẹbọra ni wọ́n paradà tí wọ́n fẹ́ ṣe yín lọ́ṣẹ́, ẹ ò sì ní rá sájò. Èsokéso tẹ́ ẹ bá mọ̀ díẹ̀ ẹ mọ̀ jẹ́, nítorí ìwọ ni ó ẹni bá dánwò òkú lẹ́lẹ́jà tà á, nítorí iyẹ̀pẹ̀ tálákàn bá ti wà sẹ́yìn kò tún ṣe é kọ́lé mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Bí gúnugún bá là làwọn ajorí, inú àkàràmàgbò ló là làwọn ajẹ̀dọ̀, adìẹ làlá àtọwọ́ ẹni dọ́wọ́ ẹni, àtọwọ́ èèyàn dọ́wọ́ èèyàn, ńlá di ògògò màgá fi dótùfẹ̀. Èjì wẹ́rẹ́wẹ́rẹ́ ní domi, ìrìwọ̀wọ̀ àdòjò, orí kan lejò ó ní tí fi ń légbé orí wọnú igbó, bá parò bá ti wá fojú kólókó, òpòpò ní páwọ̀gbẹ́. Ẹ wò mí, gbogbo ibi tó bá ń bẹ lọ́nà agbọ̀gbẹ́ torí tiyín. Ẹ̀gún ayé ò ní gun yín, ìfàsẹ́yìn ayé ò ní fà yín. Ṣé wá rí àtùpà tí ń bẹ lọ́wọ́ yín? Ó dúró gẹ́gẹ́ bí ẹ̀mí yín. Ẹ̀mí yín ni ó. Mo sì nígbàgbọ́ yí pé ẹ ní fẹ́ kẹ́mí yín ó jábọ́ fọ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Ohun tá a bá fẹ́ kó bàjẹ́, èèyàn máa mójútó ni o. Ẹ mójútó o. Ṣé wá rí àtùpà tí ń bẹ lọ́ọ̀kan yìí? Èyí ló dúró fún ẹ̀mí ọmọ ọba tí gbogbo yín torí ẹ̀ sánná lílọ sínú igbó alálẹ̀. Mo sì mọ̀ pé idà tẹ́ ẹ fẹ́ lọ mú bẹ̀ kára ọmọ ọba ó lè yá, ẹ rí mú bọ̀ wá. Ẹ wàá gbátùpà ilé ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Ibi tẹ́ ẹ wà rèé tójúmọ́ fi mọ́, ojúmọ́ ayọ̀ yóò mọ́ gbogbo wa. Ẹ mójútó àyín. Ìbọn ní bẹ lọ́wọ́ yín, ẹnikẹ́ni tó bá ta sí àgẹ̀rẹ̀ ẹ̀wọ̀n. Bí wọn bá kọjá ẹ bù so ẹ bù ládàá, ẹ bọra kẹbọra kan. Ó káre. Èjì wẹ́rẹ́wẹ́rẹ́ yín rọ̀ ẹ ò gbin lá, òjò kàtàkàtà yín rọ̀ ẹ ò gbin kàn. Olódùmarè pàjùbẹ̀ pálẹ̀ ẹ ò gbin kankan. Adíá fún àjẹ́ tinúwẹ̀ tí ń ṣọmọ bíbí inú àgbọnmìrègún. Nígbà tí ń tìkọ̀ lọ́run bọ̀ wá sílé ayé, ayé ní kò ní dé, olóhùn òde, ayé ní ò ní bọ̀, olóhùn ó bọ̀, ó náà ti dé òun ò ní tàti bọ̀, àti bọ̀ òun ò ní tàti dé, ẹnu jìgá òkò pábídà kó sọ bí dire. Arínájà ooo, okòkò mẹ́kí ọmọ ají mú tábà oògùn. Èmi tí mo kọ́lé òtútù tí mo kọ́tọ̀ yinrin, ọmọ ẹni gángan lé ní mí, ọmọ ẹni gángan òde, ọmọ ẹ̀rin ajíbẹ̀wà jò, ọmọ ẹ̀rin ajíbóògùn sọ̀rọ̀. Inú igbó ńlá, inú igbó ewúrẹ́ ní bá wọn lọ sóde wárọ̀, ewúrẹ́ mọ wọn lóde wárọ̀, àgùntàn ní bá wọn lọ sóde wárọ̀, àgùntàn mọ wọn lóde wárọ̀, wọ́n wá pajá sóde wárọ̀, ajá nìkan ló mọ wọn lóde wárọ̀. Ó ní mo kí yín ní kí gbogbogbò, gbígbó tájágbó ni ò jẹ́ kó má já fi bọ́ fá. Ó tún ní mo kí yín ní kí gbogbogbò, gbígbó tájágbó ni ò jẹ́ kó má já fi bọ́ fá. Ó ní kó mọ́kun kó iṣẹ́ olórí, kó mọ́sà kó fi ṣe gbákejì ẹ̀, kó wá mẹ́sùrú gòdògbò kó fi jọba láwùjọ lẹ̀kẹ̀, kẹsẹ̀ ọkọ̀ wá gbọ̀nà ẹsẹ̀ ọkọ̀ ní gbọ̀nà káwọ́ mọ̀délé, àjàlọ́ ní ti jí mèrè. Mo ti fọpá yagi, apá mi ń pa wọ́n lọ, mo ti fẹsẹ̀ dùbú ọ̀nà mi nà wọ́n bọ̀ lẹ́yìn. Agbede méjì mi afẹ́fẹ́ ayé mo fi dá, orúwé láyé mo bá wọn ṣàwọ̀ ayé, ó tẹ̀lé kan, arínájà mo bá wọn tawọ́ tẹ̀kẹ̀, mo bá wọn tẹ̀lé yí pẹ́pẹ́pẹ́, àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ mi ó tẹ̀nà. Ayé patíkólà gbóhùn ẹja ìfàyàfà ńlá mọ̀nẹ́jò, bí iná bá ti jólóko mọ̀jàlá adéléròyìn.
lákàságbá lóbìnrin òrìṣà tí ń bẹ lájùlé ayé olóró tó lóbìnrin òrìṣà tí ń bẹ lájùlé ọ̀run obìnrin dúdú abìdí yẹkúyẹkú obìnrin òrìṣà tí ń bẹ lágbèdè méjì ayé òun ọ̀run ẹ̀yin ló fi ṣe ilé ayé tẹ́ ẹ gún gẹ́gẹ́ ẹ̀yin ló fi ṣòdì ọ̀run tẹ́ ẹ gún gẹ́gẹ́ ẹ wò mí lágídígba kì í jagun ìyámọ̀ kókó má bọ̀ gbogbo ọmọ tálápin ní bá kórè gbàlẹ̀ ní kó padà bọ̀ wálé ẹ lọre ẹ bọ̀re. ọyẹ́ mú ọyẹ́ òsára ìrísẹ̀ ìyòsánmọ̀mọ̀ lókè akọ àparò lógbe lórí sánsánsán adíáfú ajíbìkún tó rèé sáwọ ọlọ́fin ó lẹ́yìn ó lọre ẹ bọ̀re. gánà kíni ló di ẹ tó kó ìmọ̀ bọ̀ ìkọ̀kọ̀ ìkọ́bálá ìkọ̀kọ̀ ìkọ́mọ ejò lọ́nà bẹ́ẹ̀ ṣe lọ́ọ́rẹ́ ẹ bọ̀ọ́rẹ́. ẹ wò mí. ẹni tó lé ẹ̀ ní dé òun lẹ̀ ní dé bá. omi gbóná kì í pẹ́ lẹ́nu ọwọ́ kì í pẹ́ lẹ́sà kéèké. ọgọ́gàn ọ̀nà báyìí lalákè sọ ẹ mú rí àjò wọ̀n pọ̀n. ó yá. níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. ẹ káre ẹ káre ẹ káre. gbogbo ọmọ tákàrà bá kóropo gbogbo ẹ̀ ní kó padà bọ̀ wálé. ó di àyún lọ àyún bọ̀ ńlọ́wọ́ ń yẹnu àyún lọ àyún bọ̀. àlọ́rẹ́. lọ́wọ́ ń yẹnu. àbọ̀rẹ́ àyúnrẹ́ àbọ̀rẹ́ àyúnrẹ́ àbọ̀rẹ́ wọ́n pe ewúrẹ́ sóde ìwárọ̀ ewúrẹ́ ò mọ ohun wọn lóde ìwárọ̀ wọ́n pàgùntàn sóde ìwárọ̀ àgùntàn ò mọ ohun wọn lóde ìwárọ̀ wọ́n wá pajá sóde ìwárọ̀ ajá nìkan ló mọ ohun wọn lóde ìwárọ̀ ó ní mo kí ní kí gbogbo ògbó gbígbó tájá gbó ni òjé kọ́ májá fi bọ́pá ó ní kọ́ fọ́kùn kọ́ iṣẹ́ lórí ọmọ sàkọ́ iṣẹ́ gbákejì kọ́ wá pè sùúrù gbòdògbò kọ́ fi jọba láwùjọ lẹ̀kẹ̀ ẹ̀dùn bẹ́ẹ̀ ẹ káre ẹ̀yin ọkọ ni yóò fìrí làwọ ayé àwọ̀ fìrí àwọ àwọn àgbàlagbà àfìrí jánà wọn kàn ń wẹyẹ gúnugún yín ò ní kú léwerewe ṣé ẹ rí gbàgede tá a dé yìí ẹnubodè ni wọ́n pè é ó débi ológun gbé sábà yìí ṣé ẹnu inú gbó tẹ́ ẹ fẹ́ wọ̀ lọ yìí gbogbo ìkìlọ̀ tí mo kì fún yín ẹ rí i dájú pé ẹ tẹ̀lé o ẹ wàá fa èèyàn kan lẹ̀ láàrin yín èèyàn yìí ni ó jẹ́ aṣíwájú yín nínú igbó alálẹ̀ tẹ́ ń lọ yìí ó yá. bàbá ẹ jẹ́ àmọ́ àdìo. àdìo. àdìo dáa ẹ jẹ́ àmọ́ àdìo. ṣé báyìí lára mu lóhùn. àdìo máa bọ̀ yá yín ó kárí ọmọ wáwá kan là á kọ́ba ọmọ wàwá kan là á kígbe ọmọ páwó togun ṣírò togun dùgbẹ̀dùgbẹ̀ làárùkù aláìgbọràn ọ̀n ní rùkú yín wálé ayé ti mú ọ gẹ́gẹ́ bí olórí lónìí odò lórí òní dìrù wá wọnú igbó tẹ̀ lọ yìí ìwọ ló mọ̀ ṣe atọ́nà wọn ẹ gbà síra yín lẹ́nu ẹ lòfẹ́ ìfẹ́ báyìí ńlá kọjá òfin àbọ̀rọ̀ mi òye ṣé o wá rí tọ́nà bá fẹ́ jí gágá tó bá fẹ́ jí gàgà tí kùrukùru bojú ọjọ́ sùn gbogbo ohun tí mo fún yín nínú ilé lọ́hùn ẹ mú lára ẹ̀ kẹ́ ẹ fi ṣàtọ́nà ẹ lọ́ọ̀rẹ́ ẹ sì bọ̀ọ̀rẹ́ mo ní ẹ lọ́ọ̀rẹ́ ẹ sì bọ̀ọ̀rẹ́. tó ọdọ olúbírípò àjàwọ̀rípò àdíá fún èṣù láàlú èṣù oníṣẹ́yìn o ẹ lọ́ọ̀rẹ́ ẹ bọ̀ọ̀rẹ́ àyúnbọ̀ ńlọ́wọ́ ìgbẹ́nu àtẹ̀lú àtẹ̀bọ̀ ńlẹ̀sẹ̀ tẹ̀nà ọ̀yà lọ́ọ̀rẹ́ ẹ bọ̀ọ̀rẹ́ ẹ sì láti kọ́kọ́. ọgọgàn ọ̀nà lálákè sọ ẹ lò fẹ́ o. gbogbo ọmọ tákàrà bá kó epo gbogbo náà ní kóbọ̀ wálé ẹ lọ́ọ̀rẹ́ bọ̀ọ̀rẹ́ ẹ lọ́ọ̀rẹ́ bọ̀ọ̀rẹ́ ẹ káre ẹ lẹ́ ẹ káre yóò dà fún yín. alọ́rẹ́ abọ̀ọ́rẹ́ awo. ẹ lọ́ọ̀rẹ́ ẹ sì bọ̀ọ̀rẹ́. arínájà mo dé abọ rẹ̀ má bọ́ tìṣẹ́. orí ńlá bá bọ àbáfò ìdásílẹ̀ orí mi gbè mí orí yín á gbè yín o ẹ lọ arábìnrin yẹn ṣe. ẹni sùúrù èyí ti rí kí ló fẹ́ kún
ibo ló dà. ẹ wo bàbá ìyá yìí jẹ mí o ìyá máa jẹ mí pọ̀ kí n tó rí oyún yìí ní irọ́ o mo tún wá rí oyún yìí tán wọ́n tún wá ní kọ́kọ́ mi ó kọrí légbó bàbá ẹ wò mo rí yín náà. padà wá bí. àbọ̀ rẹ̀ sórí àkọ́rọ̀ lé obìnrin yìí sọ kò rọjú tó kí òní àwàlépo lè tó yìí dẹkùdẹkù lè kú díẹ̀ ká sọ yìí kí ọkọ rẹ̀ á wọnú gbó lọ ṣé ìbádákẹ́ pọ̀ ẹ má dalẹ̀kùn ẹ filẹ̀ ṣe rí bí abiyamọ rere ti ń ṣe òun ló ṣe yìí ta ni ò gbọ́dọ̀ ọkú tínú ẹ̀ ò dùn. àbí wúrẹ́. àmọ́ mo fi ń dá ọ lójú pé ikú kọ́ ni wọ́n fẹ́ lọ kú nugbó yìí. bẹ́ẹ̀ni. iye ni wọ́n fẹ́ràn dùn lọ́wọ́ ni. fọkàn rẹ balẹ̀ àyùnlọ àyùnbọ̀ lọ́wọ́ yẹnu èmi ti sè wọ́n jiná. kò sí ohun tí ó ṣe wọ́n mo gbàdó ìjàmọ̀ kan lé wọn kùn èyí ni ó mọ̀ ṣàtọ́nà wọn. bẹ́ẹ̀ni. arákùnrin yìí ìwọ ló yẹ kó o máa parọ́ wà fọmọbìnrin yìí. wọ́n mi pa kò gbọ́ náà. kò gbọ́. bàbá ẹ̀rù ń bà mí ẹ̀rù ní bà mí. wòmí láwórí ọ̀ya wọ́n mọ̀ nìkan wọn àwọn máa yọjú wù ọ́ ọ̀ya ẹja lọ. ilé wo tó fẹ́ tẹ̀lé obìnrin wo lórí tó wọnú gbọ́ alálẹ̀ rí. àdìó wà yóò dé láyọ̀. àdúrà ló mi kò ràn lọ́wọ́. Àyìnkẹ́ àwọn farabalẹ̀ níṣọ́. ẹ̀gbọ́n mi ti jàbí ó ti tẹ̀lé wọn lọ sí gbọ́ alálẹ̀ nítorí Adéníkẹ́ ọmọ bàtàrà rẹ̀ ò yá bàbá mi. ìgbà alálẹ̀ wo. mo ṣẹ́jú sí wọn ò dá ń lóhùn mo já ń lé kan náà dá ń lóhùn bàbá mi. ẹ̀yin arábìnrin ṣé ẹ̀gbọ́n rẹ̀ náà tẹ̀lé wọn lọ. rárá o bàbá ẹ̀gbọ́n mi ò tẹ̀lé wọn lọ o àmọ́ nígbà tí mo gbọ́ àlàyé tí Àyìnkẹ́ ṣe fún mi mo fi ní kí n fẹsẹ̀ kan tẹ̀lé rẹ̀ bàbá ẹ má fọ̀rọ̀ yìí jáfara o. Àyìnkẹ́ èwo ni ti fẹ̀jà bínú gbọ́ alálẹ̀ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. a kò kú mọ́kó sí akọ̀ṣọ́ ní ìṣòyọ lódì kejì ẹ dákun kí ló kan akọ̀ṣọ́ pẹ̀lú ìṣòyọ lódì kejì ṣé òkun kéye nínú pósí ni wọ Àyìnkẹ́ ìyá rẹ̀ wá sílé báyìí o àmọ́ bó ti wù sí korí àgbẹ̀dẹ àfihàn ni ó ṣe sùúrù. ẹ wo ẹ ṣùgbọ́n. àkàmú wọ́n rọ̀ ọmọ eléèdú ó sì bá ọwọ́ ọmọ gẹ́gẹ́ bí wọ́n gan ṣe mọ̀ wípé ṣíṣe ò bá ṣẹ́ orí àjànà kò ṣe é dé bá látẹ̀ olórí ọ̀tún ìyálọ́jà jẹ́ ń kí ọ lẹ́yìn Àkànmú okú ọ̀rọ̀ ọmọ kò sẹ́ni tí ó jẹ́ ẹ̀ lóòótọ́ la mọ̀ pé jàlú làwọn ọmọ yìí lọ gbé àmọ́ fún wa níjọ́ mẹ́sàn-án ní agbára elédùà aṣọ wọn lọ á sì ṣọ́ wọn bọ̀ láyọ̀ àtàlàfíà. ìyálọ́jà ẹ ṣeun ṣe lọ́jọ́ mẹ́sàn-án tẹ́ ẹ sọ yìí ẹ ń ní sùúrù àmọ́ ààfin níwà tí ní ọjọ́ mẹ́sàn-án tó fi dé bá mi. Àkànmú àní ṣe é bá wọn. sọ̀mí là gbọ́ láàfin gbẹ́rù mi ò sí láàfin tó bá jẹ́ ti jíjẹ mímu ni ó ń bẹ lágbàlá ṣùgbọ́n má jà ṣe é bá wọn máa lọ lé eléèdùà yóò bá sọ àwọn ọmọ òun dé ìjàlú náà lọ gbé ó sì sọ kàn án kín Àkànmú pẹ̀lẹ́ ara ọmọ lọ ta ọ́ máa wá lọ lé kábíyèsí ẹ má pẹ́ mọ́ ń pàṣẹ. àwọn ò fọkàn tẹ̀lé rẹ̀ wọ́n fọkàn tọ́. àbí. Àkànmú yóò dáa fún wò mí Àkànmú mo mọ̀ para ọmọ lọ ta ọ́ wọ́n sì yẹ kọ́ ta ọ́ torí pàbí àmọ́ lára ọmọ máa ń ta. àmọ́ ní tí ó gbà tán ẹran kò yẹ kó lè yàwó kó ló lọ rẹ gbọ́ bẹ́ẹ̀ yorùbá mi yọ mo mọ̀ pé ṣé takuntakun ọmọ rẹ sì mo ti mọ̀ pé jà nínú wọn jà ìrẹ́ mọ̀ bẹ àwọn onílẹ̀ èmi náà sì mọ̀ bẹ àwọn onílẹ̀ títí àwọn ọmọ òun fi darí padà bọ̀ wá bá wa yorùbá mi ò yọ lọ́ọ̀dẹ fẹ̀dọ̀ sórí òróró nígbà àwọn ọmọ rẹ bá darí dé tán ìwọ wa jẹ́wọ́ orúkọ fún un. kábíyèsí mo gbọ́rọ̀ yìí nítorí pé mi ò gbọ́dọ̀ kọ̀rọ̀ sí kábíyèsí lẹ́nu gẹ́gẹ́ bí ohun tẹ́ wí mo ti gbọ́ wọn máa lọ náà ni nítorí èrò ọkàn mi ní pé ó wà láàfin dìgbà táwọn ọmọ wọn fi dé bá mi. ìyá máa fọkàn kan pẹ̀lú rẹ̀. inú igbó
Àríṣekọ́lá. Àríṣekọ́lá. Mo máa ń gbóhùn. Láti bomi. Mo máa ń gbóhùn aya mi. Olùgbò aya rẹ̀. Mo ń gbóhùn aya mi sẹ́yìn. Ilé ti wà lójú rẹ̀ ní gbàgbé. Àríṣekọ́lá. Ṣé yóò gbọ́ nǹkan ni? A ní mo ń gbóhùn aya mi. Bẹ́ẹ̀ni ìyá lọ́wọ́. Aya rẹ̀ wo inú igbó alálẹ̀. Níbo ni pàdé ìrìn àtàsí mi? Ó sún mi o. Mo fẹ́ kí ẹ̀yìn tí ìkìlọ̀ tí bàbá kí wa o. Kókókó là ń rán fáde tí mò ń sọ fún yín o. Àríṣekọ́lá ọkọ mi. Ìbídùn. Báwo ló ṣe mọ̀ pé mo wà nínú igbó? Ó ṣe fìyún lẹ́fẹ̀ẹ́ lédùá. Mo mọ̀ pé bí a ti máa pẹ́ ọ́ láti jọ ẹ̀ torí ẹ̀ mo ṣe bí ẹgbẹ́ kan wá ó yá máa bọ̀. Ó káyà aya mi. Tẹ́bẹ́ ni mo ń gbóhùn. Àríṣekọ́lá. Má súnmọ́ o. Àdàmọ́dé obìnrin nu o. Má súnmọ́ aya mi. Aya mi. Nǹkan gbọ́ olórí ẹ̀. Pẹ̀lẹ́ ọmọ tó mú oúnjẹ jẹ ẹlẹ́nu ẹ̀ kí ló ṣe oúnjẹ ló gbé ọwọ́ sínú bẹ́yìn o tí ì mọ nǹkan tí ń ṣe ọ́ ṣé o ti gbàgbé ìkìlọ̀ ni mò ń wí tèmi o mò ń wí o ìyàwó rẹ nínú igbó alálẹ̀. Àríṣekọ́lá nìṣó mo wà lẹ́yìn yẹn. ó káyọ̀ ọ̀rẹ́ mi. Gbàlọ́wọ́ mi. Fẹ́ súnmọ́. Àríṣekọ́lá. Aya rẹ nínú igbó. Ó ti fẹ́ súnmọ́. Inú igbó ńlá, inú igbó ẹbọra, ó wá dìgbò igbó alálẹ̀ o. Inú igbó ńlá, inú igbó ẹbọra, ó wá dìgbò igbó alálẹ̀ o. Akọ ọjọ́ gbọ́dọ̀ bí ó kú sí kòtò. Ẹ̀yin rẹ̀ ó ti ẹ̀kọ́ adá báwọn. Ẹja máa dúpẹ́ lọ́wọ́ Elédùà ọba tó jẹ́ kí á tún rárí báyìí. Ṣùgbọ́n àkíyèsí kan wà tèmi ìṣèwò tá a bá wò dáadáa. Òun ló pé ọjọ́ kẹfà tí a ti ń bẹ nínú igbó yìí. Àbẹ́mọ̀. Ẹ bá ìṣòro padà wò nígbàkejì. Ẹnìkan dí láàrin wa. Èmi gan ṣàkíyèsí. Ṣé kò ṣàkíyèsí? Òní bàjẹ́ fún ọ. Bóyá kú ni o, tàbóyè ni o, Elédùà nìkan ló yé. Àwọn àgbà sì bọ̀ wọ́n ní tí ẹrù bá pọ̀ ju ọ̀gẹ̀dẹ̀ lọ yóò yanu. Sẹ́rí níbi táwa dé yìí alùbàtà òfin dá mẹ́lẹ̀ ó sú mi mo fẹ́ sinmi torí pé tí ẹ̀gbọ́n bá gún mi lọ́wọ́ ó tún padà gún mi lẹ́sẹ̀ a máa fi kalẹ̀ sí fíjọ́ ni ẹ wò mo fẹ́ sinmi. Ó Àkànmú ẹnu rẹ ló yá gan-an tó fẹ́ rí báwọn bí kí a sì jókòó ká sì mí díẹ̀ ká tó tẹ̀síwájú nínú ìrìn àjò wa. Ó kẹ́nu ìgbọ̀n yẹn sọ́hún. Ẹ tẹ̀ wo ìwé ń ṣe mí lọ́wọ́lọ́wọ́ nísìn pé ní ká yóò dókàn fẹ́mi ń bomi mọ́ ni ìwé ń ṣe mí níbí lọ́wọ́lọ́wọ́. Orí àwọn tí ń ṣe kọ́ ló ń ṣe mí o ohun tó ń ṣe Lébánjí kọ́ ló ń ṣe ọmọ ẹ̀ o Lébánjí ń sunkún owó ọmọ ẹ̀ ń sunkún aṣọ ebi ń pa mí gan-an. Ebi ń pa ẹ́ ṣé bàbá rẹ àbí ìyá rẹ ló máa gbọ́njẹ àbí. Ẹ wò ó ẹ̀yin ẹlẹgbẹ́ mi ẹ má jà gbọ́rọ̀ ibẹ̀ mi gbàgbọ́ ọtí àtọlóúnjẹ àtọlómi ibi ń pa mí kíníkíní kan ohun tẹ́mi fẹ́ kẹ́ ẹ mọ̀ ní wípé mo fẹ́ kẹ́ ẹ ṣe ìrántí àwọn ìkìlọ̀ tí bàbá ṣe fún wa o bàbá sọ wípé ó ṣeé ṣe ká bá ẹnìkan pàdé tí ó jọ bàbá wa tàbí kó jọ ìyá tó bí wa lọ́mọ ká má ṣe gba nǹkan kan lọ́wọ́ wọn débi tí yá ti dúró tì wọ́n mo fẹ́ ká wà lákìyèsí o kẹ́sì máa wo ọmọ wa ṣe oríṣẹ́ tán kò lè ṣe ẹni bá ní wáṣẹ́ kì í bá ní ṣiṣẹ́ ẹni tí a bá sì ṣiṣẹ́ fún ló máa padà san èrè fún wa abẹ́rẹ́ nǹkan ẹ̀rín tí ìkìlọ̀ o ká wí fún ni ká gbọ́ níṣẹ́ wọn lé alára o ká sọ̀rọ̀ fún ni ká gbà àwọn olókè jèrò ni o àwí ìgbà àfọ ìgbà a máa mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ká àbámọ̀ bẹ́ẹ̀ ṣé gbọ́n nǹkan tí mo wí fún. Inú igbó ńlá, inú igbó ẹbọra, ó wá dìgbò igbó alálẹ̀ o. Inú igbó ńlá, inú igbó
parọ́ kí ló parọ́. àjí ayé kò gbọdọ̀ jẹ́ wẹ́kẹ́wẹ́ gudu jọjọ làjà kéré lẹ́sìn ọba bírin bá wọná irin a máa tún irun ọkọ̀ lóhun kànnàkànnà já kànnàkànnà já pàtẹ́pàtẹ́ díẹ̀ ẹni bá torí tèmi ṣògùn yóò mórí wọgbó. ẹ gbà mí. méjì ti kú náà wá kọ ní mẹ́sàn-án yìí. àfi ká mójútó àfi ká mójútó àfi ká mójútó iná kú. Awo àgídímàlàjà. Awo lè fẹ́. Awo ní gbáwo ní gbọ́wọ́. Báwo bá gbáwo ní gbọ́wọ́ àwa tẹ́. Àwa yá. Bẹ́ẹ̀ni. Ní ìṣẹ̀lẹ̀ àwo. Kò ṣe. Ǹjẹ́ o mọ̀ pé nínú àwọn ọkùnrin 9 tí wọ́n wọnú igbó lọ, àtùpà 9 tí ń bẹ lọ́dọ̀ mi, méjì mà ti kú nú ẹ̀. Bẹ́ẹ̀ni. Méjì ti kú. Èyí ò túmọ̀ sí pé èèyàn méjì ti kú. Èèyàn méjì ti kú o. Ìwà wò mí. Ṣé bá ṣe lajú wálẹ̀ rèé títà gbọ́ kó wọ̀? Òní tó rí ibi tọ́rọ̀ yìí ń dé ọ̀gbẹ̀rẹ̀ tó lè kú sí gbòdì. Àwo tí ó ru tí ó gbókù jáde kò gbọdọ̀ wọ gbòdì. Ẹ mọ̀ kú tọ̀nà. ẹni mọ̀nà ní tọ́ o. Ẹ kú rìn. Ẹ wọlé ẹgbẹ́ bí wọ́n bá konú. Bẹ́ẹ̀ni. Kì máa sọ kan. Bẹ́ẹ̀ni. Ọmọ rẹ̀ mọ̀. Bó o ní nǹkan? Ẹ fi kalẹ̀ sí. ẹ̀yin awo. Àwo oúnjẹ. ó mà kí n. Àwọn náà kì í. ẹ̀yin awo. kí ló dé tó mi pa lọ́lọ́ bí ẹni ò lẹ́ja? kí ló wá dé tíjú yín pa lọ́lọ́ bí ẹni ò lẹ́ran mọ́? èmi ló dé tí gbogbo òlu wá pa lọ́lọ́ tó báyìí bí ẹni ò léèyàn. ẹ wò mí mo rìnrìn mi ò kọ́ ẹnìkan kí ló dé? Bí gbogbo orí bá ń sunkún sí, ìrókò gbogbo ò bá ti tán gbò. Awo àjálù burúkú kan ń ṣẹlẹ̀ nínú yìí. Èyí ní pọmọdé tí ń pàgbàlagbà. Kódà bá a ti ń sọ̀rọ̀ yìí, ọmọ kábíyèsí ń bẹ nínú àkéte àìsàn. Èyí ló mú àwọn géńdé ọkùnrin 9 wọnú igbó lọ láti lè lọ mú ìdà àṣẹ padà wá sínú ìlú. Ohun tó ń ṣẹlẹ̀ sí wa nínú ìlú yìí rèé, ó lágbára. Igbó birimu birimu. Bírímù. Ẹni ò bá mọ̀ ṣe òkùnkùn kó má ṣe dóṣùpá lóró. Bẹ́ẹ̀ni. Òun ló dá fún ifá ogbe sóre wíkà. Ọ̀kàrẹ̀. èyí tí wọ́n mọ̀ sàn kà fún oore. ogun àtọ̀ ẹ̀. Ogbó ẹ̀ làwò rí. ẹ wò mí ṣé ẹ rí tí mo bá rí ẹni tó jọ mí èmi ọmọ sábà má ṣàgbẹ̀dọ̀ máa fọ̀rọ̀ lọ kó o tó joyè. inú mi á sì máa dùn. mo rí i pé mo gbé gbapá ọ̀tún ẹ ti bá mi gbé gbapá àlàáfíà. àmọ̀wọ̀. ẹ wò mí ogbó àtọyìn lẹ́ẹ̀kan sí. torí pé tí aṣọ wa dọ́gba ni. Bẹ́ẹ̀ni. Àwa náà mọ dídáwọ́ àti mọ títẹ̀sẹ̀. ẹ wò mí ẹ̀yin awo bẹ́ẹ̀ bá ṣọ́ra gbogbo àtùpà tó kù pátá ni ó kù. ṣé ẹ rí ènìyàn pàtàkì kan bẹ́ẹ̀ nílùú yìí. ẹ wò mí bóyá ẹ̀jẹ̀ rẹ̀ ní o bóyá òun fúnra ara ẹ̀ ló bá fara ẹ̀ kalẹ̀ láti tẹ̀lé wọn lọ sínú igbó. ìgbà yẹn lọ̀rọ̀ yìí tó lójútùú àìjẹ́ bẹ́ẹ̀ ẹ̀yin gbálẹ̀ yín gbàdó sí o. Omi awo ẹ má tún jẹ́ a máa fẹ̀kọ́ tanná fúnra wa gbogbo wa náà la mọ ibi tọ́rọ̀ síkà ẹ wò mí dágunjà ńlọrọ̀ yìí ń bá wí àbẹ́ẹ̀gbọ́n ẹ̀yin gbogbo wa láṣì mọ̀ ọmọ kan oṣù ní dágunjà ní láyé àtọ̀hún ọmọ kan oṣù iná nílùú ti pa wọn èyí dágunjà rèé kò sí bàbá ńlá kú bàbá ẹni. ẹ má wí báwo mọ́ pé kò sẹ́nìkan tá a lè lọ bá ẹni bá sọ pé kò sí irú wọn irú ọlọ́pàá irú rẹ̀ pọ̀ jaburata irú Ẹlẹ́dùmarè la lè rí. ẹ wò mí èmi ní ẹnìkan tó jẹ́ pé tó bá déwájú rẹ̀ ọ̀rọ̀ yín fúyẹ́ o. bẹ́ẹ̀ ni tàlẹ́ńtọ̀hún ìfàjọba ni. ìfàjọba ẹ wo ya ẹja ṣe ní kánà sáńgbé nǹkan rẹ̀ ló tún fẹ́ ẹja mọ́ ọ lọ́bẹ̀. ẹ̀yin awo èmi ò ní lè tẹ̀lé yín lọ
àmọ́ bá ti ṣeré ń pàrokò fún yín tó bá ti rárokò ló bá tán. orí mi ẹlẹ́dàá mi o àwọn ti sọ àwọn èèyàn mi nù láti bí ìjẹfà ṣé àyìn kọ́ ni màá bá wà rìn ìlú. ẹlẹ́dàá o ìṣẹ̀dá mi o kò ṣe Adio. Adio kí ló dé? Láti ìjẹfà tá ti wà nínú igbó yìí ká má tún rí ọmọ. Kó o sì mọ̀ wípé ìwọ gbogbo ni bàbá fi ṣe olórí wa. Èyí ti wá jẹ́. Oníbòrò ṣe rí gan-an. Ọmọ ìyá mi kò rí báwọn. Nǹkan tí mo ti forí ńlá. Ẹ wá àpọ̀jù báyìí lọ àwọn tó kù wá ń kọ́. Wo òkú kan òkè ń jarun pa nínú pósí o. Ẹran ti bẹ́ẹ̀ lúgbó. Bàbá aríkú máa dàgbà o. Bàbá aríkú máa dàgbà. Òjò gúlù wọn rán. Òjò parè owó rè fúlẹ̀ kan. Àwọn ni wọ́n péjọ. Ìwọ́n náà yàgò ló jẹ́ ìdìbò mẹ́kùn. Ikú ti gbélé ó gbọ́. Ó máa ṣọ kínníkínní ọ̀rọ̀. Ó mẹ́wù kìnnìkìnnì ọwọ́. Ìkúlẹ̀ tẹ́lẹ̀ rí ìgbà. Ìgbà gbìrálẹ̀. Ìkúlẹ̀ tẹ́lẹ̀ rí ọ̀ṣọ̀. Ọ̀ṣọ̀ gbìrálẹ̀. Ìkúlẹ̀ tẹ́lẹ̀ lórí ayọ̀rẹ́. Ayọ̀rẹ́ nìkan ló gbẹbọ lóru. Ló gbẹ̀rù lótù. Ló yẹ gẹbẹ̀rẹ́. Ikú fapadà. Ikú fẹsẹ̀ dá. Ikú fi gbogbo ara rúbùtù. Gbogbo òkú tí bá sọ yóò fapadà o. Àṣẹ. Àrùn tí bá sọ yóò fẹsẹ̀ dá. Àṣẹ. Ẹ wò mí wò ikú kíkú kan ò ní pa yín. Àwa ta péjú ta wá nù. Ó mà ṣe o. Á délé. Nǹkan kan ò ní ṣe wá mọ́. Ẹ fi kalẹ̀ sí ètò kan wà tá a lò. Orí ìmẹ́lẹ́dàá mi mo mà dúpẹ́. Ẹ dúró. Ẹ dúró. Ẹ wọ níjà. Ẹ wọ. Mo ti wọnú igbó ẹ̀dá mo ti rè é dá wọn lẹ́kọ̀ọ́ ìrísẹ́ kọ́nùkọ́nù mo ti wọnú ọ̀fọ́rọ̀ yín mo ti dán yín mo ti láyín mo ti tàkànrìn ọ̀jẹ̀ àtọ́gbọ́ àtọ́yìn tó bá ta mi ara wọn ló ta àwọn tó ẹ ṣe èmi tí mo ti wọnú ọ̀fọ́rọ̀ yín mo ti dán yín mo ti láyín mo ti tàkànrìn ọ̀jẹ̀ àtọ́gbọ́ àtọ́yìn tó bá ta mi ara wọn ló ta àwọn tó kẹ. Ti rí ẹ gbà mí iná tún ti kú ọ̀dà náà ayé pati kò là gbóhùn ẹja ìfàyàfà láàmú nẹjọ bí iná bá jọ lóko màjàrà ní délẹ́wò yìí ọ̀sọ́pọ̀lọgọ́ yín àwọn ayé òjijì mọ̀dẹ̀ àwọ̀ òdi ọ̀run láwọn ọ̀run láwọ̀ fún ọ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ láwọ̀ ẹsẹ̀ òbírí pọ́lẹ́gẹ́lẹ́gẹ́ láwọn ẹni mẹ́rin ọ̀run tún ayé àyè gbẹ́nujẹ sọ́gídéwù láwọn ẹni mẹ́rin àjìjà ọ̀rọ̀ àbàtà gbẹ́lẹ̀rù gbọ́dọ̀ mi fi rẹ́súrẹ́sú ojú oró bójú ẹ̀yin náà tó kù yẹ ẹ gbọ́dọ̀ kú mọ́ ẹ dì mú pi bẹ́ẹ̀ ẹ gbọ́dọ̀ kú mọ́ ẹ gbọ́dọ̀ kú mọ́ ẹ̀yin tó kù yìí ẹ lọ́ọ̀rì ẹ bọ̀ re ẹ̀yin lẹ́ẹ̀mú dà ìwá sínú ìlú padà ẹ tún kú mọ́ o àmọ́ ẹ̀yin tẹ́ ẹ ti kú yìí ọ̀run rẹ o ẹ̀yin ò tún kú mọ́ o. Inú igbó ńlá inú igbó ẹbọra ó wá dìgbò igbó alálẹ̀ o. Adio ese ẹbìlà ìwé lélẹ́yìn àgbẹ̀yàn dáná bẹ́ẹ̀ ìwọ dáná lẹ́yìn ìwé lélẹ́yìn àgbẹ̀yàn. Tani ó èṣe ẹ̀yin ọmọ eriwo lọ́jọ́ ẹni tó sùn yẹn wọ́n ní kó jí nǹkan kan ní sí ọ́ wọ́n ní kó jí fún mi yáá.
mi dé. Ó ti yé mi báyìí. Ìwọ ni. Ògbólógbò babaláwo wọn pa gúnugún wọn fi gúnugún borí. Ògbólógbò oníṣègùn wọn pa àkàlà wọn fi àkàlà ṣe ètùtù. Gúnugún náà mọ ibi tó ń gbẹ́bọ ayé sí. Àkàlà náà mọ ibi tó ń gbẹ́bọ ọ̀run mọ̀. Kó wálẹ̀. Epirin ti dé bàbá aṣọ. Pàpé ti dé bàbá fìlà. Ìlàta àrókò dé bó ṣe tọ́ mo fẹ́ gbọ́ ọbẹ̀ nínú ẹ̀wọ̀. Epo ní sa olóde láyé, ẹ̀là ní sa olóde láyé, òbírí tìtì, awọ ìsálú ayé, ọ̀rọ̀ bẹ́tìkù, awọ ìsálú ọ̀run, agbágúnyàmù, awọ agbámọ̀lẹ̀dú. Ẹjọ́ yẹ! Ilé ńlá fọwọ́ fún wọn kágbá! Òrùlé kọ́ ìgbógbódà sọ́ọ̀rùn, ìgbà abẹ́rẹ́ sinmi. Dépò bá lérí sọ náà ìjọ níná fi jó. Báàdì bá lérí sọ̀rọ̀ ayọ̀ lòrún fíwọ̀n. A kì í gbagbó lọ́wọ́ onígbó. Kò sẹ́ni tí ń gbọ̀dọ̀ lọ́wọ́ lọ́dọ̀. Bí ajá ńlá nífi lókun ṣe lé. Àwọn àrùn nìgìdà nífi náà sásì ìyáwó. Bàbá bínú afẹ́fẹ́ náà fẹ́ lẹ́lẹ́. Dálé ń bẹ̀! Ọlọ́dẹ tó fẹ́ lẹ́lẹ́ mo ní ká máa fẹ́ wá bá mi. Ẹ̀rìjẹ́ níṣẹ́ bàbá ẹ̀rìjẹ́, ẹ̀rìjẹ́ níṣẹ́ bàbá ẹ̀rìjẹ́, ẹ̀rìjẹ́ níṣẹ́ bàbá ẹ̀rìjẹ́ jẹ́. Adébá fún ọlásùnjẹ tí ń ṣe bàbá àtẹ̀pẹ́. Adébá mọ́lógún ló bá pa kájálẹ̀. Gbogbo ẹ̀yẹ kan wá pa kése. Dálé ń bẹ̀! Ayi! Ìjìnlẹ̀ ọlọ́gbọ́dà o! Ìjìnlẹ̀ ọlọ́gbọ́dà! Ẹ̀fọ́ọ̀fù dẹ̀gìdẹ̀gì! Agbára kẹta bú o! Agbára yẹ bú o! Ilẹ̀ ògẹ́rẹ́ ọmọ kọ́ ṣe ní ògbọ́dọ̀ dà ní ẹ̀wọ̀n òrìṣà! Àyò! Oníṣẹ́wò! Ọkọ̀ ìbàdàn! Kí ni mo ti wá tí mo fi lè báyìí? Nítorí tí àbíkú yín fẹ́ solóògùn mi dèké, kí ló dé tẹ́ ẹ fẹ́ fojú mi gbolẹ̀ nílùú? Ẹ̀yin tún ti lọ gbèkúrú jẹ lọ́wọ́ ẹ bọ́ra. Ẹ ti ṣe wìsẹ́kùlé Olódùmarè. Káìṣà! Ó dáná. Lákàságbá lóbìnrin òrìṣà tí ń bẹ lájùlé ayé. Olóró tó lóbìnrin òrìṣà tí ń bẹ lájùlé ọ̀run. Obìnrin dúdú abìdí yẹ̀kúyẹ̀kú lóbìnrin òrìṣà tí ń bẹ lágbèdè méjì ayé òun ọ̀run. Ẹ̀yin lẹ ṣe lé ayé tẹ́ igún gẹ́gẹ́. Ẹ̀yin náà lẹ ṣèdí ọ̀run tẹ́ igún gẹ́gẹ́. Ẹ̀yin lẹ ṣàgbèdè méjì ayé òun ọ̀run tẹ́ igún gẹ́gẹ́. Ẹ wá bá wa ṣèlú wa ìkógun gẹ́gẹ́ o. Okùn agbè ní gbàgbé dìde. Bókọ́ bá ya abọ́nàwá àjà tí ò lọ́mọ́nú kì í dólòṣà lóhùn. Ẹ gbọ́rọ̀ mi yẹ̀ wò, abọ́ rẹ̀ lù í ní sọ̀rọ̀. Ẹ̀yin tó kù ilẹ̀ mú dá ìwálé o. Ẹ lọ rí ẹ bọ̀ rí. Ẹ ní rásájò. Ọ̀dà náà ọkọ ò ní ya ká bẹ́jẹ̀ lébè gbogbo ara ní gúdúgúdú fi ń dira ogun. Ẹ padà wálé láyọ̀ àtàlàfíà. Lágbára. Dágunjà, ìwọ làwa àwòrò ṣàṣà wá rí. Wùmí, wọ́n ro tọmọ rẹ tó ṣaláìsí. Dágunjà, òkun rẹ kúkú ti lómi nú tẹ́lẹ̀ kójò tó rọ̀ sí. Wùmí bẹ́ẹ̀ yóò ṣe àmọ́ èyí tí ó ṣe. Wùmí, jèbùrẹ́ àwọn olùpẹ̀pẹ̀ torí bó bá ní kó wò ó bẹ́ẹ̀ èèyàn kan bá ní kinní yóò dùn ọ́ kó náà múbi kó fún gbọ́mọ rẹ̀ lójú kó wo bí ti rí lára. Dágunjà, àyànmọ́ ìkúkú gbóògùn. Wùmí jẹ́ ká gbà pé bọ́mọ rẹ̀ ṣe kọ́ tiẹ̀ nù kọ́ jèbùrẹ́. Ọ̀kàrẹ̀ àwo gbẹ̀ngbẹ̀dùn náà rẹ̀ ń fi kéegi. Ẹ ṣeun bàbá. Dágunjà, ẹ̀ṣọ́ kò yọ ọmọ ẹrù fìsẹ̀fìsẹ̀.
ọmọ ogun lé ẹ̀sọ́ òdélé pé ìwọ lọ́mọ ogun lé ẹ̀sọ́ òpera wọn ló kọ̀ àwọn bàbá yìí gbọ́pà lẹ́yìn orí àwọn báyìí làwọn bàbá tó gbé ọ fi gbọ́ta tákì lọ ti lọ tákì bọ̀ láàgbọ́dọ̀ tó jẹ́ ọ̀bọ̀ ọ̀rọ̀ tó sọ wábìtì kó tó bá sì fi ń wọlé sùn bí àgùntàn èmi mọ̀ pé bọ́ bá sọ ọmọdé yọ̀mọ̀ súré kí kúlẹ̀ǹjẹ ni ẹ̀bí ọmọ wípé bó ní gẹ̀gẹ́ bá ní bọ́nà fún òun ṣe fẹ̀ tó lòun ó ṣe bu òkèlè irú wọn mi dó yẹn tàwòtàwò wá jèbù rẹ ọmọ ọgbọ́n yóò làwọn awówò lọ́tún ló wò lósì tí wọ́n ta tí wọ́n tọ̀ pé tá làwọn lè fọ̀rọ̀ iná tó lè káwọ́ rẹ pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀ pé tó lè pẹ̀tù sí ọlọ́kàn ìyẹn fi abá mi pé kọ̀rọ̀ sí lẹ́nu èmi lè sì kọ̀rọ̀ sí ọ lẹ́nu dákun ìgbójú lọ́ba mo ní kì í tó ẹgbàágbèjọ rẹ la bá sì yàn kì í pàpọ̀jù kálíbà rẹ ni mo bora bí aṣọ ni torí pé ẹni lásán ẹni èèyàn lásán èèyàn ìjọ kan ń bẹ tá a jìfẹ èèyàn Dágúnjà mo fìyà bí ọ mo folúgbọ́n lé bí ọ mo farẹ̀sà lé bí ọ mo fẹ́gùn lé bí ọ dákun dèbùrẹ́ lérí ọ̀rọ̀ tí ń bẹ lẹ̀ yìí dèbùrẹ́ àwọn olùbẹ̀bẹ̀ ìjọ tán. ìwòyí tá a bá tu owó tá a fi ràkàrà tákàrà ọ̀hún bá ń pàkúta lẹ́nu a nífẹ̀ẹ́ sọ́nù. Wùmí dákun kó o fiyèdé gbogbo ara má jẹ́ kí ìlú yìí ó bàjẹ́ dákun dèbùrẹ́. kí n gbà pé àmúwá Olódùmarè ni tí ẹ̀mí ọmọ mi tọ́ bọ́ ńlẹ̀. ọmọ gbogbo wa ni bọ́jọ̀ bá pa kan múlẹ̀ gbogbo ọmọ mi ń pa dákun. ó ní lọ́mọbodè kí tó wọlé o ó lọ́mọbodè kí tó wọlé o àgọ́ alámọ́bodè oṣù ajá òṣùpá ni mímọ́ bodè fọlọ́run ọba ọ̀pẹ́ bí yìí ó ti ránṣẹ́ pé kí rè ti dájẹ̀jẹ̀ sọ́rọ̀ ẹrù ó ránṣẹ́ pé lúbúlúbú ti bẹ lójú ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ ogun ó ti di ti ogun jákàdì mo ṣe tàti wọ́n èyí ọ pé àdó mi nìkan lọ́lọ́run tí egbó ògùn déjì kùjìkù ogun tó o bá lọ gbọ́n bí ẹyẹ olúgbọ́n tó o mọ̀ràn bí àfábílẹ̀ ẹyẹ ẹgbẹ́ ni tó o lọ gbójú ọmọ yóò gbénú karahun mo ṣe tán wọ́n fi yí ọ pé ọmọ bíi tí wọ́n fi kéré wáyé á láàrin òní sọ́la ọlọ́ọ̀rẹ́ gbèkúrú jẹ ló ẹ bọ́ra èmi ni wọ́n gbẹ̀mí rẹ̀. Dágúnjà o gbẹ̀mí rẹ̀ bá ń bẹ lágbèdè méjì sálú ayé òun ọ̀run mo ní kí o padà kí o wá jẹ́ mi ní ìhò ìpè ọ̀run ni mo pè ọ́ n ò pè ọ́ nípè ayé nítorí pé àkárí gidi o orúkọ àpòrò ọ̀pọ̀lọ́ àbíyárí gidi orúkọ àpè ìkòkò tí wọ́n fi ń sè é orí àpáta ńlá àgbẹ̀sà nígbè nígbà ìwáṣẹ̀ àpè ìtọ́nà mẹ́ta akápá kan rẹ̀ fún Ṣakí àpè kí Ṣakí máa fi ṣòro akápá kan rẹ̀ fáwùjalẹ̀ àpè káwùjalẹ̀ máa fi ṣèpè akápá kan rẹ̀ fún Jẹ̀bú àpè kí Jẹ̀bú ó máa fi ṣàṣẹ mo poró Ṣakí mo pèpè àwùjalẹ̀ mo pàṣẹ tí ń bẹ nílùú Ìjẹ̀bú ọjọ́ báyìí lóró náà mú di ọjọ́ lóró tọ́ múlẹ̀ Dágúnjà o ìpè ọ̀run ni mo pè ọ́ n ò pè ọ́ nípè ayé èyí tí mo bá wí ni kárò ọ̀rọ̀ mọ́ bọ́ ọ bá ń bẹ ládó kẹ́lẹ́dàá rẹ̀ ọmọ jẹ́ mi bọ́ ọ bá ń bẹ lọ́tà kẹ́lẹ́dàá rẹ̀ ọmọ jẹ́ mi bọ́ ọ bá wà ń bẹ lágbèdo méjì sálọ ayé òun ọ̀run mo ní kọ́ ọmọ jẹ́ mi ní hòhòhò Dágúnjà o ọdẹ kejì o bó bá di ẹ̀kẹta mo fẹ́ kí ọ jẹ́ mi nípè ọ̀run Dágúnjà o. èmi rẹ̀ ló mọ̀ rẹ̀ o. Dágúnjà bọ́bá yọ lọ́wọ́ nínú bọ́bá bọ́ jẹ́jẹ́ gbọ́dọ̀ mọ́ yá. ọ̀dọ̀bà ó ṣe múlẹ̀. mo fara mọ́. bàbá wa òwúwú ọmọ àfòwé sọ̀rọ̀. bẹ́ẹ̀ ọ̀pẹ́ bíi jẹ́ kábíyèsí kò jẹ́ o. olú ìlú Àrẹ̀mọ àkọ́kọ́. ọkùnrin ilẹ̀ ń ké sí. òwúwú ọmọ àfòwé sọ̀rọ̀. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ tẹ́lẹ̀ àwọn olóyè ti wá pinnu lórí Akílábí ọmọ Dágúnjà gẹ́gẹ́ bí òfin ìlú wa
wá wò pé ibi àfàgbà sí ọ̀gbọ́dọ̀ bàjẹ́ bẹ́ẹ̀ bá sì wá kókè tọkọlẹ̀ ó níbi tẹ́yìn àgbàlagbà ń lé sí èyí ló mú mi tọ̀ yín wá. kábíyèsí. mo ń jẹ́. òótọ́ ni kò sí rọ́ọ̀mù ẹ̀. ǹjẹ́ o mọ̀ pé àṣírí owó ń bẹ lára agi? àṣírí owó ń bẹ lára agi. bẹ́ẹ̀ ni gígí bá wá dàgbà tán tó lòun mójú owó ń kọ́. kábíyèsí adáṣọ pépé fọ́bọ ọmọ kò mọ ìyá aṣọ òforílégbó àbẹ́wò àfìlẹ̀kẹ́ yìí sọ̀rọ̀ alábàáwo mẹ̀ṣọ́ ó torí bọnú ìlẹ̀kẹ̀ yìí bọ́lẹ̀ kábíyèsí tá a bá létí rí òfin gbére ó dá mi lójú omi ojú ni ó fi ṣàn dànù kílẹ̀ ò tó ṣú dá Akílábí ọmọ Adágúnjà sílẹ̀ kó máa lọ lálàáfíà kó má bàa kábàámọ̀ lẹ́yìn ìwà ọ̀la. kí n tú Akílábí sílẹ̀. bẹ́ẹ̀ ni ẹ tú sílẹ̀ kó má bàa kábàámọ̀ lẹ́yìn ìwà ọ̀la. ṣé bẹ́gùn mi bá wá mẹ́mu yó ẹ̀dá kan já tọ́kù rẹ̀ ló yẹ kọ́ náà bájá wá rorò títí ìjọ yẹ kó bolówó rẹ̀ jẹ́ ọmọ ṣe o kàkà kákéwì mi ó wá dákẹ̀sán akéwì mi yóò tẹ̀rí gbàṣọ ni ẹ̀yin àgbàmọ̀rẹ́ ìjọ òsè dojú àgbà lọ. bí mo bá kúkú filẹ̀ ayé lẹ̀ gbogbo ọ̀nà ọ̀run lọ ajé ọ̀tún bí torí mo ti fojú olórí èmi mo ti fi gúgi ọ̀dà ọ̀sẹ̀ ìtura o ọ̀sẹ̀ ìtura ò ní wú tí ẹ̀kọ́ mọ́ṣẹ́ kankankan bá ìlówó iná jógi wàràwàrà lọmọdé tó kó èsì sí bọ̀ ilé ọ̀gbà ọ̀nà ọ̀gbà òun ní í ṣe wí àràgbà ewé kan lògùn bọ́ pa ìkan lògùn mọ̀nà wù òjijì là gbọ́ kó àárọ̀ òjijì là fọ́n wọ̀ bó tí ìṣàkóbá fojú kan yé ṣàpọ̀n náà sì bó ògiri ìṣàkọ̀ mi fẹ́ fojú kan yé lónìí mo fẹ́ ṣàgbò láyé kí n mọ kọjá sájú pé ọ̀run àṣẹ ni. ọ̀kàrẹ̀. Ikú yájẹ̀ sí lọ. Ọmọ sí. Adéníkẹ́, bó ni ti ń sí ọ? Adéníkẹ́, ládùúrú gbìyànjú tá a gbìyànjú asáré ká torí pé kára rẹ yóò lè dá yóò lè dùn àṣánú mi kí wọ́n lè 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 dùn àṣánú mi. Ìyá mi jí o.
àbí iṣẹ́ ìsunkún mi àbí ìsunkún ara yìí. ẹ ti gbàgbé wípé àjẹ tó bá pọ̀ ọmọ rẹ̀ ìyá mi wọ́n jí ọ ẹkún ọjà lẹ́yìn fún wọn. Adéníkẹ́ irú àsàmù ọ̀rọ̀ wo ló ń pa? Ìyá mi wọ́n ti gba tèmi jẹ́ yorùbá àwọn bàbá ńlá bàbá mi. Elédùn àwọn ìjẹ́ ẹlẹ́dàá ni ìní jẹ́ ń sunkún ọmọ láéláé láti gbìyànjú ààrẹ òyà fọkànbalẹ̀ lẹ́dùá. Kábíyèsí nǹkan kábíyèsí ibẹ̀ níyẹ̀ o. Mo ṣe o ajá bí mo fún ẹ ọlọ́run bí mo fún lówó òun ajá ti gbàgbé wípé bàbá tọmọ ajá wọ́n fi fọ́jà náà lẹ́kọ̀ọ́ mi. Adéníkẹ́ sẹ́mi níwà ní káàrí ó mọ̀ dànù àbí èmi fúnra mi ní fàìsàn sí ọ. Àsámọ̀ ọ̀rọ̀ tó ń pa yìí ò yé mi kò yé mi. Kí n pe bàbá rẹ wá. Ẹ máa ń pe kábíyèsí. Ọ̀dà àwọn ti gbọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń ṣàlàyé fún ọ ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn ti dùn sí gẹ́dẹ́gbẹ́ ọ̀làǹdìmọ́yìn owó wúrà gẹ́dẹ́gbẹ́ ọ̀làǹdìmọ́kùn ẹni òrùpá lórí ẹni ọ̀sọ́ kẹta gbogbo ẹni ọkọ̀ ẹni wọn ń ya dágbárí ó tún wá jẹ́tì lọ́balọ́ba ó jẹ́tì lóyè lóyè ẹbí ìlú bá torí àwọn àgbààgbà jẹ́ àwọn mọ̀jẹ̀sí ọ̀sọ́ fáwọn àgbàdo ọmọ wa wù mí onílùú kan ò sì ní fẹ́ tú gbogbo àwọn mọ̀jẹ̀sí tó lọ sọ́hùn gbogbo wọn ní pípì ní ń ṣe dákun wá fi ìyá bí ọ bí a ti mọ gbogbo alámọ̀ wípé ẹni tó lè gbé ìdánkù nínú igbó alálẹ̀ àfẹjẹrẹ ẹjẹrẹ tó sì lé lọ náà ní sábàbí ètò ṣẹlẹ̀ sí ìṣẹ̀lẹ̀. ṣé kébì náà wá lọ kí n má dé ní àbí wù. èmi tí mo fòdìdí ọmọ tí mi ṣe ní sílùú tí wọn ò sì rẹ́rìn kankan jẹ́ ń bẹ̀ ìlú tó á retí kọjá pé mi náà ni wọ́n wọgbó lọ. irọ́ bí wọ́n bá ń dí ìyàn ó yẹ kéèyàn mọ̀dí rẹ̀ ṣé tẹ̀ ń bá mi sọ ní ìsinmi pé kí n fi lé mi lẹ̀ nìyí kí n tún káwọn ẹ̀ṣọ́ mi sòdí ká wọnú igbó lọ kí n lọ rè mú dà. irọ́ ni ó Dágunjà ń gba abẹ́rẹ́ mi ṣe rárá àtọ́rá lójú gbogbo yín ẹ fẹ́ ká di èmi ó rẹ gbọ́dọ̀ kọ́mọ́dé yìí bọ̀ kí n tó gbé ládìẹ náà padà wá gbẹ́ mi bí dàbá lè gbé ní ogbó kó ṣègbè kó gbé kó ṣègbè èmi mo sọ bẹ́ẹ̀ o. Dágunjà èmi mo wíwẹ́ o. Dágunjà mo fẹ́ kọ́ ọ rántí o pé àti tẹ̀lú ìdókọ̀sẹ̀ yìí rẹ o. àfiyèsí tí ń bẹ lórí àpèrè gan àtúnyẹmú gbẹ̀gàn rẹ̀ kì í sẹ̀yìn nǹkan náà rẹ̀ òbí bó bá wá ní kìlú ìtú kí là á sọ ń pa rẹ̀ jèbù rẹ̀ àbó ògbọ́n tífà ìwé ni àgbàyẹ̀kúyẹ̀kú orí ìgbà òwò àgbàyẹ̀kẹ̀tẹ̀ òṣọ̀kalẹ̀ adíáfọ́lọ́mọ àwáyé èkú eléyìí tí kú kan lé rẹ̀ ń lílọ àrùn kan lé rẹ̀ ń rírè gbogbo ajogun ló fi lé rẹ̀ ṣe lé òpó ilé kan yẹ̀gẹ̀rẹ̀ ìgbà ẹ̀kẹ́ kan ò múlé dúró òmí bí o bá kọ̀ bọ́ọ̀ ṣe kínní ọ ṣe é ṣe kí lu ìtorí rẹ̀ bàjẹ́ kí là á sọ ń pa rẹ̀ jèbù rẹ̀. omi Dágunjà iná ti jó lórí kókó ohun tá a bá fẹ́ jẹ́ kó bàjẹ́ èèyàn mójútó ni dákun jèbùrẹ́ awo olùgbẹ́bẹ̀ dákun fi yèdè nù. ẹ̀fọ́ kò yí ọmọ ẹrú fìsàfìsàn ọmọ ogun lẹ̀ sóò délé wí ọmọ ogun lẹ̀ sóò pera wọn ló kọ àwọn bàbá tó bí ọ̀gbọ́n fà lẹ́yìn orí àwọn báyìí làwọn bàbá tó bí yí fi gbọ́ tẹ̀ ẹ̀fọ́ kò yí ẹlẹ́rù fìsàn. káì àmọ́ mo kọ àmọ́ lápẹ̀rẹ̀ o. lórí ìta wo. ìtẹ́ wa bá mi sọ yìí ọgbà kí n yiri ẹ wò lóòótọ́ ni àti ránmọ gángan lú ọ̀sẹ̀ yìí kan náà mi bí èèyàn bá sì lóò fẹ́ pa odidi ìlú run yọ pààrà rẹ̀ mọ́ kí ló kù
torí yẹn ní sùn fi tán nù apẹ torí ìlú yìí ni òfin sọmọ mi kankan lókè ìpè mọ́ ẹ tún wá tù mí kí n gbẹ̀mí ara mi lọ rí bẹ́bọ́ra abẹ́rẹ́ rí báyìí. ìdéhùn gan-an ni ò ní fi jẹ́ kí ìlú ètò ẹni mojú sọ ọkùn nígbà títú rẹ̀. bẹ́ẹ̀ ni a fa bẹ̀bẹ̀ bẹ̀ ọ́ abẹ̀bẹ̀ ní bẹ lọ́wọ́ rẹ̀ ìyá fi bẹ̀ ọ́ dákun dákun. àbánidùn àbádùkẹrẹ nílé dí òṣùgbọ́n mọ́ra wọn. kí ni ìṣẹ̀lẹ̀ náà. àgbà ṣùgbọ́n ti fọwọ́ oṣù lélẹ̀ ẹ̀yin ti ká ilé ẹ̀rínwó àjòsínú ọwọ́ dì lágbà. kò sórí mọ́ etí kìkara wọn. lágùdà ó dàjọ lọ náà awo ó dàjọ lọ náà. àwọn kì í ṣí lọ́lẹ́ awo. àbí ẹ̀yin ẹ̀sùn àbí tí mò ń rò ni àbí tí mò ń rò ṣẹlẹ̀ ni. ẹ mọ kú ojú òkò dí. àfẹrẹmọjẹ ti kú ẹnu sáà àwọn ṣọ̀fọ̀. òréré ti nájà lọ kò wálé. ẹyẹ lọ ìtẹ́dòfo. àgbò òṣùgbó ti fọwọ́ okùn lélẹ̀. jagunjagun ló ń bọ̀ ọmọ akin ló ń bọ̀ olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun lójú ogun jagunjagun ló ń bọ̀ jagunjagun ló ń bọ̀ ọmọ akin ló ń bọ̀. Gbàgánbó lọ́wọ́ onímú ẹnìkan ìgbà kàtà lọ́wọ́ akitì kò sẹ́ni tí yóò gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ akin ló ń bọ̀ jagunjagun ló ń bọ̀ ọmọ akin ló ń bọ̀ olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun lójú ogun jagunjagun ló ń bọ̀. ìdáwọ̀ ní òdu. Fìjàbí ara pápá làábẹ̀tù ibi gìjàgìjà làábẹ̀kùn ibi gìlọ̀gìlọ̀ làábàkòkò ara fi gbàǹtirẹ́fẹ̀ ìta gbangba làbí wí ajílẹ̀ kege òjòjò oníṣòwò kó má lè nájà kókókó larọ tán lé. bẹ́ẹ̀ni ayé ilé ẹkọ ó bọ. wò ní Fìjàbí wo bí okú àfọmọnìyàn ṣe okú ògùn àjàbọ wàá wò mí gbọ́n àwọn òṣùgbó tó kù ń bẹ nílé ìdí awo tí wọ́n ń ṣètùtù kó o lè dé láyọ̀ kó káre òmùdá ìwọ lùlù yóò dáa fún wọn Elédùmarè yóò máa ṣe ẹ̀yin tó láyé ẹ ṣe ẹ̀yin rúmọlẹ̀ ẹ mọ̀ ṣe pòmí nísùúrù jẹ́jẹ́ nísùúrù gbogbo òdúrà dúpẹ́ o. omi ò lè kú ẹsẹ̀ ń gbẹ̀yànjú ni ẹsẹ̀ ń gbẹ̀yànjú òun ó pè kúrò ọjọ́ náà ó wá dẹnu ẹnu lẹ́sẹ̀ fi ń pa kúrò ọjọ́ náà ẹnu ò ní kú ò ní bá wọn kú kọ̀ wọ̀ wọ́. ìtẹ́ ọba ló dúró lé lórí o gbọ́dọ̀ jagun ọba tí ìtẹ́ ìmùlẹ̀ ló dúró lé lórí o gbọ́dọ̀ jagun ìmùlẹ̀ tí ìtẹ́ òṣùgbó ló dúró lé lórí o gbọ́dọ̀ jagun òṣùgbó tì. irọ́ olóbi ọmọ ṣe ẹni tó láyé ẹṣẹ́ o. mo kí yín o gbogbo ẹ̀yin ìlú mòye yóò yẹ wá kò ní yẹ̀lẹ̀. àṣẹ. Fìjàbí mo kí ọ okun akínṣe okun àjàbọ́ okun oríire mo sì kí gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n fẹ̀mí wọn lélẹ̀ nínú igbó alálẹ̀ Olódùmarè yóò bomi ẹ̀rọ̀ sáwọn òbí wọn nú Olódùmarè yóò bomi ẹ̀rọ̀ sáwọn ẹbí wọn lọ́kàn. Fìjàbí ìdàlú ni Fìjàbí ti mú padà yìí o ara ti bẹ̀rẹ̀ sí ní tùwánù lú yìí àtúrùkú wọlé mọ́ bẹ́ẹ̀ la sì túrùkú jáde nùlú yìí mọ́. àṣẹ. ẹ wò mí kó tó di wípé Fájọbá rìnrìn awo lọ ó ní àṣírí ńlá kan tó fi lé mi lọ́wọ́ kó tó lọ àṣírí yìí wúwo ó jurin lọ ẹ wá tẹ́tí inú yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́ mi. Fìjàbí wá dá ìdà yìí pa. Fìjàbí ó tiẹ̀ dá báwọn
àti ká máa lọ sílùú wa. èèwọ̀ ìtọ̀sẹ̀ ń ló lọ yọ ẹ jẹ́ ká tó bó ṣe yẹ ká tó ó ba lè gún gẹ́gẹ́ gẹ́gẹ́ bí mo ti ń bá a lọ Fìjàbí ò ní lè tẹ̀lé yín nítorí ó ní àṣírí kan tí Fájọbá fi lé mi lọ́wọ́ kó tó rìnrìn àjò lọ kó tó rìnrìn àwo lọ àṣírí ńlá yìí ó lé ojú yín lọ ṣé a rí Fìjàbí yìí kì í ṣọmọ bíbí inú Àkànmú. Abọ̀rẹ̀ má fi anókùn kọ̀rọ̀ yìí wọ́n ní tó kò bá jìn ilé òkè kó Fìjàbí ìṣọmọ Àkànmú bọ́ ńlá hàn wá. ní bàtà ń ké ní mẹ̀ṣíà wa ló tù fẹ́ ẹ̀là lọ̀rọ̀ lóòótọ́ bá àbálà kì í yé èèyàn ìbẹ́pẹ ò ṣe é jẹ lódindi àfi bá àbálà àbóbìnrin rere bá jókòó aláṣọ ẹ̀ bá bẹ́ẹ̀. Fìjàbí àbíkú sọ lóò gbòdòkè dáríra máa wọkùnrin dáríra Fìjàbí ẹgbà mi ní ìwọ dáríra ọ̀dọ́ ọmọ rẹ̀ ńlẹ̀ yìí. Bàbá ẹ mọ̀ ṣe ń wo. ìdúpẹ́ ara ni. ọ̀rọ̀ tí náà dayọ̀. àṣẹ ẹ wá wo Àkànmú bójú bá yẹjú kóhùn ọmọ yẹ o kọ́mọ yẹ lákè kọ́mọ yẹ lóko tó délé ọwọ́ rẹ̀ gbọ́ àga ọmọ ògbóni. ọ̀rọ̀ tó sọ fún mi ló jẹ́ kí n fọ ọmọ yìí kalẹ̀ o pé gbogbo ibi tẹ́ ẹ dé pátá wọ́n láwọn ọ̀fọ́mọ lọ́sìn fún yẹn torí fáyé jẹgẹ́ àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ ni bàbá ẹ ṣeun ṣe gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ sọ lóòótọ́ láti gbìyànjú gbogbo ìgbésẹ̀ tẹ́ ní ká gbé àti gbé e àbí báwo ni aya mi àti gbé e kódà wọ́n náà wọ́n lè fọmọ àwọn ilẹ̀ tó pé ayé ti gbẹ̀gẹ́ àmọ́ a gbọ́dọ̀ padà wá bá yín inú mi sì dùn pẹ̀lú àwọn ohun tí ẹ ṣe fún wa ṣó ti yé yín ẹ ṣe bàbá ojú ò ní tì yín àánú ò sì ní dójú tì yín àwa fúnra wa gan àníyá abaramóore jẹ. àwọn àdábọ̀ wọn lójú ní rójú ṣàánú ńlá bí a máa fi gbà fọkọ rẹ̀ lẹ́ẹ̀kan oṣù dákun ojú mi rèé o ó ní tó gbọ́mọ yìí dọ́dọ̀ mi o ẹni tó sì tó ń gbé ọmọ yìí bá ṣèjọ orí nì ìgbó ohun kára wọn ni wọn èyí ara wọn ẹ wá dákun kò ní jẹ́ pé dọ́dọ̀ yìí tán tẹ́ ẹ bá fi gígógó olóore mi yóò dùn mí o. bàbá mi à lè ṣe bẹ́ẹ̀. lẹ́yìn ìrìnàjò máa ń pa lórí ẹni orí ọmọ ní pọ̀ mọ́ ẹbí orí tí a ti ẹ̀ pé tèmi náà bàbá ń tọ́jú rẹ̀ dáadáa mi àti baálé mi á tọ́jú rẹ̀ dáadáa. ẹ tọ́jú ẹ o ìwọ́n olókùn rẹ̀ abara lè koko bí ọ̀tá kò ní gbàgbọ́dọ̀ yóò wá ṣe ti yín náà fún yín. Fìjàbí o ẹ̀sọ́ kò yí ọmọ rú fìsànfìsàn ọmọ ogun di ẹrù délé ẹ̀sọ́ òdélé pé ọmọ ogun ni ẹ̀sọ́ òpera wọn ló kọ nílé bàbá tó bí àwọn ègbọ́fà lẹ́yìn orí àwọn náà bàbá tó bí ẹ fi gbọ́ta àbúrò kan ò ní ṣe ọ́ ikú ìpẹta lójúran ò ní gbọ́n púpọ̀ ọ̀wọ̀wọ̀ yóò dáa fún ọ ṣé ọkàn sábàlẹ̀ bó ṣe bú ní ọ̀nà tẹ̀lé. mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ bá mi ó di dandan kí n tàn án lọ mo lè kọ̀yìn sí àṣẹ yín. ọmọ ò sì ní kọ ìwọ náà ọmọ ò ní kọ rẹ náà ọ̀kàrẹ̀ ìdákun lẹ́ẹ̀kan sí mo tún fà léyìn lọ. ọ̀kàrẹ̀ bàbá ẹ ṣeun a máa rí yín bá kódà ohun tẹ́ ṣe fún wa yóò dùn mọ́ mi nínú èmi àti aya mi àwa ọgbọ́n ò ní wá jẹ́ kí ẹ jẹ̀bi lórí rẹ̀ tó ti yín bàbá ìyá kan ò ní jẹ́ bó ṣe wà yìí. níláre ẹ máa jẹ́ yọjú sí mi kí n tún máa lálàáfíà rẹ̀ ọ̀dà ẹ̀ka rẹ̀ bàbá ẹ̀lẹ́ o. a máa rí bá ẹ ṣe wọn. ẹ̀ẹ́dẹ́lẹ̀ ìjọba ẹ̀fẹ́ kò yí ọmọ ẹ̀dùn ìjọba ọ̀kàrí ẹ̀lẹ́. àbá ẹ ṣeun ọ̀dà ọba ẹ tó jẹ́ èmi náà tún máa yọjú sí i. ọ̀dà ẹ̀lẹ́ ọ̀kàrí o. ayé gbẹgẹ́ ayé ṣòro àti ọ̀fọ̀mọ́lẹ̀ náà wọ́n rò lọ wọ́n rò bọ̀ kí ni ẹ̀mọ̀ tí irú kí ni ẹ̀mọ̀ tí wọ́n lè fi pọmọ lórí irú kí ni ẹ̀mọ̀ tí wọ́n fẹ́ fọmọ ọlọ́mọ tí wọ́n fi ní kan àwọn fẹ́ gbọmọ sí láì sọmọ ewúrẹ́ àwọn ẹnímọ̀ tí wọ́n olúmọ̀gún ní ọmọ àti lọ rẹ̀ ẹ káre o ìrí tí ọ̀yọ́ pèsè tí náà ẹlẹ́ kàn mú. òótọ́ ni òótọ́ lẹ sọ. èyí ló mú dá wa lójú pé inú ìlú yìí kọ́ ni Fìjàbí dàgbà sí i. Fìjàbí wàá mú idà yìí kó o fi gún bí tó yẹ kó o gún sí. ó dáa bá ó dáa bá ọ̀rọ̀ onílé ibi tọ́rọ̀ bá ti dé bá ní láti máa sọ gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ wà láti ṣẹlẹ̀ èmi tí mo dá lẹ́nu èmi tó ń bọ̀.
wo Akínlábí mo ránṣẹ́ rẹ̀ wo ẹ̀rù ń bà mí o kí ló dé. Awẹ́lẹ́wà èmi mo rán ni sí ọ ṣé kò tí ì tó ká ṣètò ìgbéyàwó wa ni igi ìgbàṣeré pẹ̀lú èso rẹ̀ ló di wọn bẹ̀ fúnyàwó àbọ̀dìgbà wọn bá bọ̀ ọmọ mi lọ́wọ́. Akínlábí ẹnìkan kan ò lè gbà mí lọ́wọ́ rẹ̀ wo jẹ́ ń sọ kinní kan fún ọ ṣé wo mọ̀ pé kí wúrà tó dán ó laná kọjá bẹ́ẹ̀ ni tí náà ò bá jó tùràrí àdídùn rẹ̀ ò lè yọ wá wò ó bí mo ṣe wà yìí kò sẹ́ni tí ń gba gánbó lọ́wọ́ mú kò wá sẹ́nìkan tí ń gba gẹ̀gẹ̀dì lọ́wọ́ àyà kò wá sí bàbá ńlá ẹnìkan tí ó gba bùlà lẹ́nu ìbọn èkúrò èmi àti ẹ báyìí ni alábàákú ẹ̀wà mo nífẹ̀ẹ́ rẹ. Sáàkì o sáàkì o. Bàbá ń kọ́ láàfin o. Àlàáfíà ni bàbá wa o. Akínlábí ọmọ gan-an ṣé wíwo ni ètò owó ni àbí wíwò yẹn ni ètò owó yàn nínú ìlú ìyá mi nìkan ń lé lórí gbogbo ìlú Àrẹ̀mọ ọwọ́ àkíyá mi gan bá òun ọmọ gan-an ní wọn kan rádaràda ẹ̀ kí sẹ́bi rẹ̀ ẹni tí ò rí bí ahun ó wọ ìwà borùn níwọ̀ náà kí kúkú sẹ́bi rẹ̀ ẹni tí ò bá ní irú ẹni ni bẹ́ẹ̀ ni kò lè mọ iye ẹni. ẹ̀yin náà máa ń pera yín nìkan pàtàkì nù. ẹ wá gbà mí sẹ́yìn ló funfun lẹ́nu rẹ ló funfun tó tajá ni àbí irun ní ń bẹ lára rẹ tó jọ ọ̀lọ̀ tó dùn wò bíi tàgbò òun ni wọ́n ń bẹ lẹ́nu rẹ gan-an tó dùn gbẹ tó tẹ̀yà àwòkọ ọmọ rẹ wà nù ẹwà wo ní ń bẹ lára rẹ gan-an tó tara ẹjọ abẹ́ ti gbàgbọ́ wípé àbátá bàbá tèmi ní mọ́dọ̀ bàbá yín sọ̀lẹ̀ yìí ṣé bí gbogbo ẹbí ilé yín àti bàbá yín bẹ́ẹ̀ bá wá ń forí balẹ̀ fún bàá mi ṣé ó lè wọ ni wọ́n á gbọ́ o àwọn alágbẹ̀wò fún jàpá yín wípé káwọn yín wẹ̀wù kọ́ máa yan àwọn yín wá wẹ̀wù tán ní ìsìn yín wá ń sakọ yín wá ń ṣe fúlẹ́ńgé àsìkò ti tó tá a gbẹ̀wù wa lọ́wọ́ àwọn yín àwọn ohun tẹ̀sẹ̀. Akínlábí máa ja yóò gun nìṣó. Bàbá. Àbátúndì kan sí ni. Ọ̀rọ̀ ṣe sọ ní ràbá, ó ní ràbá fi jù bá rẹ rábà. Ó yá kàrí lè. Ẹtí tó ṣe ó bóyá rí bí ọmọ rí o. Abẹ́ máa wo nǹkan. Má dá lóhùn bóyá rí. Ẹ̀yin olóye. Olóye. Ẹ̀yin ni mo wá rí. Ṣé àwọ̀? Ẹgbẹ́ kan mà ló ta lé mi. Látọ̀dọ̀ Akínlábí ọmọ Dágunjà ni. Àṣìbáṣọ ń gbọ́. Èmi nígbà tó lóye ti sọ pé òun fẹ́ rí wa mo ti mọ̀ pé lórí ọ̀rọ̀ ọmọ Akínlábí yìí. Mo ní tí ọ̀gbá nídìí níbi kan lè sáré gìjàgìjà kó sáré ní awọ́. Bẹ́ẹ̀ni. Akínlábí ọmọ Dágunjà. Bẹ́ẹ̀ni. Ẹ wò ó bú mi ẹsẹ̀ mi wọlé. Ẹ̀yin olóye ọmọ yìí fàbùkù kàn mí. Ó fi ẹ̀gbẹ́ kákábíyèsí gan láàfin. Aláṣẹ kejì òwúyà. Ọ̀rọ̀ yìí gan sojú Adénìkẹ́ ọmọ mi. Ṣé ìlú nìkan ló bú ọ? Akínlábí ọmọ Dágunjà. Ó sì ní wọ́mẹ̀ lọ́jọ́ tá a ṣe ọdún ìṣẹ̀ṣẹ̀ àwọn ọ̀dọ́. Òwí bẹ́ẹ̀. Orí ẹ̀jẹ̀ mi débi wípé mo fẹ́ lè fẹsẹ̀ lẹ̀ lọ́jọ́ kí n fojú rí ìbáyìí pé ìtìbí pọ̀. Ṣùgbọ́n wọ́n wọ̀ pé torí tí ẹ̀kọ́ nílẹ̀ kí èmi á ṣe kó lẹ̀kẹ́lẹ̀ láàfin. Ẹ̀jẹ̀ mi bá ti kó lẹ̀kẹ́lẹ̀ láàfin. Ó kó lẹ̀kẹ́lẹ̀. Má ti kó lẹ̀. Ẹ̀yin nǹkan ṣe ọ́nù. Àbùkù àwọn pọ̀ lọ́dọ̀ ní wọ́n sọ yìí. Oyè tèmi jẹ yìí, oyè ilé bàbá mi ni. Ẹni tí ó bá gbalẹ̀ kẹ̀yìn lọ́wọ́ mi yóò mọ̀ ṣe nǹkan. Bí ìbá ṣe wípé mo ní torí ti ẹ̀kọ́ ni bí wọ́n ẹ̀gbọ́n lẹ́kẹ̀ẹ́lẹ̀ bí ojú ti sọ káàkiri ni. Ìpínlẹ̀ Ọlọ́run gàràgàrà mi ò ní pọ̀. Ẹ wò mí. Ojú ó yàn jẹ mi. Ní ìwòye ti tèmi láàrin ìlú yìí. Ó dàbí pé ẹ̀yin olóye tó kù ẹ̀ bá mi wò. Ṣé ẹ ṣàkíyèsí pé Dágunjà àti Akínlábí wọ́n ti fẹ́ gbàjọba mọ́ kábíyèsí lọ́wọ́. Wọ́n ti fẹ́ gbàjọba. Kódà mo gbọ́ débi pé Dágunjà ó ti ń tọ̀ àwọn ọmọ oyè. Yóò túmọ̀ sí pé kò ní pẹ́ gba ìjọba lọ́wọ́ kábíyèsí. Ẹ tún wá wò gbogbo òṣàkọlẹ̀ káwọn èèyàn tó yẹ kí wọ́n mọ̀ pé wá sáàfin. Kí àwọn olóyè gan máa rí nǹkan kan ní ilé gbogbo ilé Dágunjà ló ń kó lọ. Ó tọ́ ni.
Báwo ti gbà sábẹ́lẹ̀ jẹ́ ìyáàfin? Kí wọ́n fi kún ó tó ṣùpá mọ́ta. Lókùn mẹ́. Ilé ìgbàgbé gbogbo rẹ̀ lọ. Ẹyin olóyè. Bí wọ́n wà ní sísè. Màbáyọ̀. Olóyè. Àṣìpá. Ẹni bá ní ká má jẹun rírun, a máa ń tẹ́tí ẹ̀ mẹ́bà ni. Ọ̀nà àbáyọ wà. Ọlọ́nà àbáyọ. Ẹran tá a bá fẹ́ tà, a máa ń bọ́ owó ni. Ọlọ́nà àbáyọ. Kékeré ẹ̀kọ́ ìdíwá sẹ́yìn o. Tí ìfẹ́ owó ìwọ̀n báyìí ní yóò. Ìfẹ́ yóò. Àrùn lóye. Kí ló ní tó a ti á sórí ìdùn látẹ̀kan? Olóyè òsì, ẹyẹ inú ìbínú. Ṣé rí bí ìbí ti lúkú ṣe nínú ilé, inú mi tètè jáde. Ṣùgbọ́n ìbí ti mi ṣekú ẹ̀ máa pẹ́ díẹ̀ kí n tó bòde. Lúkú ṣe kíni? Lúkú ṣe kíni? Àṣìpá. Ọ̀dẹ̀ ló ṣe. Ọ̀dẹ̀ ló ṣe. Ọ̀dẹ̀. Ajé nù. Ajé ògùngùn ló sọ. So iṣẹ́ yìí kó bá a ṣe. Kó bá wa ṣe kó lọ wọ́lọ́wọ́. Ó sì gbẹ́dọ̀ rí láì dájú wípé òun gangan ló mú balẹ̀. Olúkòsì, ẹ fọkàn yín balẹ̀. Ṣé rí babaláwo ṣògo àìkú fún yín? Ẹsẹ̀ fún kò ṣiṣẹ́. Ṣé èyí ti kú lọ? Mi ò tiẹ̀ ní kú. Kò sí kú lójú mi báyìí. Mi ò ní kú. Ó lè ní kí n wí fún ọ. Pé èyí tà pé fún ọ yìí, owó àtàlásán ni. Wọ́n ní tó o bá wá ṣiṣẹ́ ìbí iṣẹ́, ẹni tó wú bá a ṣe fẹ́. Obìnrin ó tún gbó sí dáadáa. Yóò jẹ dáadáa. Kò wá tó síbẹ̀ o. Ohun tó bá dé kan. Kì í yíta o. Oníròdì. Orí àwọn ènìyàn pa. Owó dàwọ̀. Ṣé rí oní àṣepa? Ẹ̀yin ẹ̀fọ́kàn ti yí balẹ̀. Ojúlómi kan ọmọ balẹ̀ lèmi yọjú wọ̀ dáràn. Ṣé ẹ̀yin ṣé kì í ṣàgbọ́n àbá bẹ́ẹ̀ náà kókó ẹjọ́? Ó dìmùlẹ̀. Ó dàwọ̀. Ó dìmùlẹ̀. Ó dàwọ̀. Ó dìmùlẹ̀ lágbàlagbà ọ̀sọ́. Ojú bá wa yẹjú. Kú wò máa jẹ ojú. Kékeré ẹ̀kọ́. Ọ̀jẹ̀ ló sì wá bí. Gbọ́dọ̀ bá wa. Nígbà tó ti ẹ̀dá ńlẹ̀, èkúté ilé kankan ò lè bá wa. Ológìní ni ọ́. Èkúté gbogbo wọn àwọn ò lè bá ọ náà. Káyìnbó. Ẹ̀yin ẹ̀sọ́ léwọ́. Ẹ̀yin ẹ̀sọ́. Ààrẹ pàṣẹ ẹnì kankan rárá. Kódà ààrẹ kú ààrẹ yẹ. Ẹ̀rẹ́ nìkan ẹ̀rẹ́ ní yìnbọn. Ààrẹ nìkan. Ọya ẹgbẹ́. Ẹnì so. Ọjọ́ ló yẹ kí mi láàárọ̀ yìí. Ẹ̀yin káwọn olóyè ìhùn ní ìbámi ṣe wẹ̀ yìí. Kékeré ẹ̀kún. Ọ̀dẹ̀ ló mi ṣe. Tẹ́ bá mi ṣe wẹ̀ yìí láti mi. Wọ́n bínú. Èkélé mi ṣàdéhùn. Ilẹ̀ máa gbéṣẹ́ fún mi. Kí àṣàdéhùn wẹ̀ yìí. Ó wá tẹ̀tí ẹ̀jẹ̀ sọ ìdákùdé owó létí kù mo wó kára ẹ̀ mọ́wọ́. Àná wọ́n bínú. Ibi tí wọ́n ti wọ́n tọ̀ tiẹ̀ ni. Àṣepa ẹ̀tẹ̀ yẹ ká fọ̀rọ̀ lẹ̀ ká fò yẹ sílẹ̀. Olóyè òsù ìwọ ètò orí ìkìlẹ̀ máa gbéṣẹ́ fún mi ẹjọ́ wàhálà. Kí ṣe kí ìkìlẹ̀ tí máa gbé létí kù ẹ̀ kíjọ wà. Kí ló ń tọ́ka ìkìlọ̀ yóò sì? Àyè ò kọ́ mi pọ̀. Kí ló fẹ́ fi olóyè sí? Bó bá ti jẹ́ ẹ̀ la òkòṣù ẹlẹ́jọ́ wa ẹgbẹ́ tèmi ní. Ìyẹn ló ṣe pàtàkì. Ìyẹn ló ṣe kókó. Ẹgbẹ́ yẹn mú. Kékeré ẹ̀kún. Ìyẹn tó jẹ́ sí bàbá lẹ́sẹ̀. Àṣìpá àwítà láìwọ lóhun kékeré ẹ̀kọ́. Kọmọ pa bàbá ẹ̀kún. Bàbá ẹ̀kọ́ kò ní dá fún ọ.
àṣìpà àjẹmọ́nù tí a lò kò sí akéègiri báwọn. àgbọ̀dọ̀ pẹ̀ bí o. ṣètùkú ẹ̀ lọ́nà kékeré ẹ̀kún kọ́. ìlú làtò. kí ni. ẹ̀rọ mú ẹ má jò balẹ̀ síbí ó gbọ́dọ̀ rà sí gọ̀bì bẹ́ẹ̀ ni. nígbà wa ìlú làwa ń tò. ìlú lẹ́yìn tó. ìlú làwa ń tò. ẹ máa kó ètò ìlú. ẹ ṣe jẹ́ ká díjú ká ṣe bí ẹni tó kú káwọ ẹni tí ó sunkún ẹni ẹ jẹ́ ká bùrìn títí ká fẹsẹ̀ kọ káwọ ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́ ẹ rí pé àdánlẹ̀yìn olóyè méjèèjì kò ṣekú kò ṣẹyẹ tó bá lékú ni alẹ́yẹ lòun tó bá lẹ́yẹ ni alékú lòun ìwà ọ̀dàlẹ̀ ni ìwà tẹ̀ ń wù yìí ẹ̀yin kìíní kan bí èkó yìí ẹ̀yin á tó kú má kú àmọ̀nà ọ̀run má lọ yìí bẹ́ẹ̀ ni ìlú lẹ̀ tó o bá tún lanú bẹ́ẹ̀ wọ́n ní kí Ògúnláka yóò ṣì máa lẹ̀ kọ́ ti dàbọ̀ ọ́ lọ́nu kó sì bẹ́sẹ̀ yọ. wọ́n ní kó dáyà òsìkà bó rántí ikú gá òsòótọ́ ẹ wá wò ilẹ̀ òkè gbèké ẹ̀rù ojú ayé lóde. ó dà ilẹ̀ kí ọrùn yín méjèèjì á gbà á. ìyá lọ́jà gbàlẹ̀kẹ̀ ló wọ́n gbàlẹ̀kẹ̀ ló wọ́n. ìlú là ń tò. ayọ̀ yọ tọwọ́ fún mi. bó ti yẹ yín nù. jọlọfẹ ọwọ́ rẹ. àṣìpà. ẹ̀yin ó wá tó o á sìn yín kúrò ní ìlú yìí. bẹ́ẹ̀ni. Fìjàbí. bàbá o. ó kárẹ̀. borí bá dán ọ sínú igbó wa dolúgbó borí bá dá ọ sọ́dọ̀ wa dolú ọ̀dàn borí bá dá ẹ sí pàlàpàlà òkìtì wa dolú eṣinṣin orí ti dá ọ o ti jọba àlúwa yìí. a wá mú ọ wọ pèbí lọ gbogbo ètùtù tó yẹ ká ṣe á ṣe fún ọ ọjọba àlúwa. yóò dáa fún yín kò ní bàjẹ́ fún yín o. mo kí gbogbo ẹ̀yin àgbààgbà ìlú bẹ́ẹ̀ ni mo sì kí ẹ̀yin àwo pẹ̀lú. ogun tó ti ṣẹ́ nínú ìlú yìí kò ní gbérí mọ́ o. wọ́n ní tí ìbí ò bá tẹ̀ tí ò bá wọ́ ẹni àbáwájú ó tó ṣe bàbá fún ni. kábíyèsí bẹ́ẹ̀ ni. mo kí aṣojú bàbá mi Dágunjà. mo sì tún kí gbogbo ẹ̀yin olóyè lẹ́ẹ̀kan sí. kábíyèsí. ogun tó ti ṣẹ́ nílùú yìí kò ní gbérí mọ́ o. àṣẹ. tí ẹ bá wò ó pẹ̀lú ojú inú tí ẹ tún ṣàkíyèsí ẹ rí i pé mo ti pààrọ̀ gbogbo àwọn olóyè àwọn ọ̀bàyéjẹ́ àwọn olóyè tó ń dàlú yìí rú. tí ẹ bá délé ẹ ń fún bàbá mi pé kí wọ́n wá yọjú sí mi ní ààfin èmi àti wọn àjọ ní gbólóhùn. àbí kábíyèsí o. ọba ń kí ọ. mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. ṣé rí ìlú yìí ó ti ń dá báyìí kò ní bàjẹ́ o. àṣẹ. ní òṣùpá mẹ́ta ẹ̀ní ni wọ́n ṣe ìwúyè ìgbàdé mi kẹ́ ẹ bá mi wí fún gbogbo ìlú pátápátá kẹ́ ẹ sì wí fún àwọn ọmọ olóyè tó kù tí àyè wọn sílẹ̀ ní ààfin yìí pé kí wọ́n máa bọ̀ kí wọ́n wá joyè ilé bàbá wọn. kábíyèsí ọba tó tóbi àrò ọba rẹ̀ bí oṣù mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà kọ́ba má pa mí kọ́ba má mọ̀ pa mí ò tó rà rọ́bà fín lọ́ba ń pa kábíyèsí aláyélúwà aláṣẹ ìkejì òrìṣà àrólé ọ̀rọ̀ mi yàn ọba eléṣìkà mi àdìgbòlá àdìgíwọ́ tẹ̀gbọ́lẹ̀ àsìkò ẹlẹ́ẹ̀kejì onípò bẹ́ẹ̀ of overland bàbá kí ẹ gbó kí ẹ tọ́
kí ẹ fọwọ́ pawó kí ẹ fèrè kí tóbi. Kí ẹ gbogbo bí olùtìrìgbò kí ẹ gbó bí olúgbogbo tìrìgbò kí ẹ pẹ́ láyé o bẹ́ẹ̀ni tó fọmọ owó sóde sọ̀rọ̀ tó jẹjẹjẹ bí abẹ́rẹ́ pípẹ́ lòún ṣe nílẹ̀ àárọ̀ o àmọ́dún lálábàdẹ́dẹ́ fi ń parọ́ yẹ́ tiẹ̀ ọdọọdún ni yèyé pààrọ̀ aṣọ ọdọọdún la ó máa rí bá. ìgúnnugún kì í kúléwé dandan ni kí ẹ dàgbà darúgbó dandan Tajudeen ni o ẹ̀mí ọgbọ́n lábàárí ẹnu mi bàbá mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ Babalọ́lá ọmọ aláyàwó ìbàrìbá ìlúlódé ọmọ agẹ́sì pẹ́yẹ ọmọ agẹ́sì mólú ẹyẹ ọmọ ẹlẹ́sìn gorí lẹ́sẹ̀ omi ọlá Mr. Hero gbajúgbajà ìlú mọ̀ọ́ká òṣèré orí ìtàgé lóníkadé pẹ́ lórí ìbàtà pẹ́ lẹ́sẹ̀ kẹsì ọba jókòó pẹ́ kí olórí ọba ṣiṣẹ́ ìbí pẹ́ láàfin. adúpẹ́ lọ́wọ́ àwọn olóyè àti àwọn ìgbìmọ̀ ìlú tí wọ́n fi ẹni tó tọ́ sórí ìtẹ́ bàbá rẹ̀. ìlú kò bẹ́ẹ̀ ò ní dàrú lásìkò tẹ̀yìn èkó á máa ké bí èkó ẹ̀yẹ á máa ké bí ẹyẹ ọmọ ènìyàn á sì máa fọhùn bí ọmọ ènìyàn aboyún ilé wọn bìtìbìtìrì àwọn àgàn wọn ti ọwọ́ àlà àwọn bòsùn. ìgbàdùn yín lórí tẹ ìṣẹ́jú kan ní ìkúbẹ́ ilé Ọ̀yọ́ ilé òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà. ìkúbẹ́ ilé Ọ̀yọ́ gan ilé òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà. ìkúbẹ́ ilé Ọ̀yọ́ gan ilé òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà. ìkúbẹ́ ilé inú igbó ńlá inú igbó ẹbọra ó wá dìgbò igbó alálẹ̀ o inú igbó ńlá inú igbó ẹbọra ó wá dìgbò igbó alálẹ̀ o igbó alálẹ̀ o igbó re igbó alálẹ̀ igbó mọ̀lẹ̀ igbó alálẹ̀ igbó ṣẹ̀ṣe inú igbó ńlá inú igbó ẹbọra ó wá dìgbò igbó alálẹ̀ o inú igbó ńlá inú igbó ẹbọra ó wá dìgbò igbó alálẹ̀ o. ariwo yeyeye nílé àṣebí wọn níwájú lọ́kàn fòró sí ti fi ń ṣòro bí àgbọn ẹ̀yìn ìlà kéèké ń fi tiẹ̀ sí tó fi wọ̀yà àjà ojúmọ́ kan ò ní mọ́ kẹ́nu màmá jẹ kẹ́nu màmá mú kàtẹ́lẹsẹ̀ máa tẹ̀nà ojúmọ́ tó mọ́ nílé àwo ojúmọ́ rẹ ní ilẹ̀ tó mọ́ nílé àwo ọ̀yẹ́là gbèrègèdè kirikiri ẹsẹ̀ yẹn dìlé ọ̀gbẹ̀rì balẹ̀balẹ̀ ní kirikiji gbàgbó òkùnkùn bírímù ní tàwọn ẹbọra igbó àlàlẹ̀ igbó àwọn ẹrúmọlẹ̀ igbó àlàlẹ̀ ó dìgbò àwọn ẹbọra ẹrù jẹjẹ fún takọtabo kirikiri ẹsẹ̀ ọmọdé lè rojú àgbà ló bára rọ àti wà ṣèyí sí ọ̀tọ̀kùn lólu ẹ bá wà dá sí kéku ókè bí eku kẹyẹ ókè bí ẹyẹ kọmọ ènìyàn sì máa fọhùn bí ọmọ ènìyàn. inú igbó ńlá.